dissected by Sunday mi àdìsá tó bá rókù kì í sá. Ọmọ Adéyẹmọ ẹni tí ó bá mọ Sunday Igboho. Adéyẹmọ kò dáyọ̀ mọ́. Orí ní kí máa já sọ́lá ọ̀la ń bí wọn nínú. Ìbẹ̀rù sí bọ́lọ́dọ̀dọ̀ ibi kókó lábọ́ta. Alẹ́ ta ọ̀tá. Bàbá Yọ̀mídé, Bàbá Ronaldo Sunday, Bàbá Dámilọ́lá Igboho. Àkàndá ọba Adérọ́pò tí ó fẹ́ràn ìyàn jẹ́. Igboho Sunday, mo kí ẹ kú ayọ̀. Igboho Sunday, ọjọ́ kí ẹ ọmọ Adéyẹmọ Sunday, wàá ṣe kìsà ọba Adérọ́pò. Ògìdánkọ́lá láyé lábẹ́ ẹkùn tagìrì gbéra ẹ̀ níjà. Igboho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde. Ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi. Ọmọ gègèlè odò sọ̀yà. Ìsọ̀yọ̀ débi láàrin dí. Omi kò sí ní nǹkan sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òde Igboho. Ọ̀kan ṣe mí dábọ̀dábọ̀. Ọ̀kan ṣe mí máa rọra. Ọ̀ká tó kù nígbà tó mọ̀ Igboho kí ló wá Igboho mọ̀ ẹ́ sí. Gbàgede Igboho sùn hàn láìsí bẹ̀rẹ̀. Wọ́n ní kò ní bẹ̀rẹ̀ máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ ṣì bá bímọ méjì nígbòho mọ̀ rẹ̀. Àbíkan bọ́ kó sí amúkan yòókù bọ́ sọ̀yà. A ó mú ìyá rẹ̀ tí ó lọ́rọ̀ gbọ́. A ó fi ìṣẹ́rú wálé kó lè máa jó kútu pa nígbòho mọ̀ rẹ̀. Májà sálá ọmọ wàrà mo jẹ́ ọmọ onílé ọ̀la. Wàrà mo jẹ́ ọmọ onílé ọ̀la. Wàrà mo jẹ́ ló máa wọ àjèjì wòyí. Wọ́n ṣe ségesège. Wọ́n láwọn ò ní gbọ́ mi kó sí mú. Àwọn ò ní gbọ́ sọ̀yàwó ẹsẹ̀. Ojú po fírí. Gbogbo wọn bọ́ mi kó sí mú. Wọ́n sì gbọ́ sọ̀yàwó ẹsẹ̀. Igboho mọ̀rẹ́. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta Igboho. Ọkọ̀ ṣẹ́. Ọkọ̀ tẹ̀. Ọkọ̀ tó kù ní gbogbo aráyé fi ránṣọ ẹ̀rí. Èèyàn jẹ́ ní Igboho fẹ́. Igboho mọ̀rẹ́ òkò kákó ní mọ́ra. Adáradénújà máìká wọn dààmú Igboho. Àfẹ̀yìn kí abútọ́jọ́ òbí rẹ̀ ní tẹ́ntẹ́ ní Igboho. October 10 lọ́jọ́ tí màmá rẹ̀ wá sílé ayé. Ọmọ Adéyẹmọ ọlá bàbá ló mọ́mọ́ yan. Ẹ̀mí àbàtà ní mọ́tò yọ. Wọ́n fi rántí bàbá rẹ̀ àtàtà ọmọ Adéyẹmọ. Ọlá karahun ní gbíjẹ mọ́jà sọ́lá. Bá mi kí wọ́n ní mo dá kẹ́kẹ́ ilé. Ẹnìkan ò lè mọ̀ tán. Kó jẹ́ alájú ilé bàbá ta ló fẹ́ mọ̀lẹ́ ẹni jẹ ní lọ. October 10 la fi rántí ọjọ́ bí ẹni yẹn. Ọjọ́ tó ń lọ kò lẹ́nìkan. Ìdùmarè kó ṣe é dìgbò ẹ̀mí ní sáà fún gbogbo àbájọ pẹ́ láyé. Igboho Sunday, mo kí ẹ kú ayọ̀. Ọmọ Adéyẹmọ. Igboho Sunday, ọjọ́ bí ẹ lò ní. Màmá ni ọba mi kí. Igboho Sunday, wàá ṣe púpọ̀ ẹ̀ láyé. Òṣòro kọ̀ṣọ̀ wá kí ẹ. Igboho Sunday, pé ó kú ayọ̀. Igboho Sunday, ọjọ́ bí ẹ lè ní mo wí. Wàá ṣe púpọ̀ ẹ̀ láyé. Adáradé. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Àtútù darapọ̀ sínú ètò títa lẹ́yìn. Ẹ bá wa fìdílé nǹkan kí àtújọ máa bá ètò yẹn nìṣó. Ó máa lárinrin lálẹ́ yìí, ó máa lẹ́tìkẹ́. Èní ni ọjọ́ Jímọ̀ tí ó ti kọjá lọ àti bọ́ sí Saturday. Èní á máa jẹ́ 11/11/2023. Very busy day in London, very busy day around the world. A kí bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ Igboho. Ẹ bá wa wo àwọn àkọlé tí a gbé síta torí ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ lálẹ́ yìí. A tún ní part 2 níbi tí a ti ń bọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ nípa everything you need to know about Yoruba movement. No going back. Awareness campaign part 2. Àti wa kò ní lè parun. Àṣà Yorùbá wé gbọ́dọ̀ parun. YNFF Board of Trustees. National
gbà wá o ìdíje àṣà wa. Bẹ́ẹ̀ni, àṣà àti ṣe wa ò ní parun láíláí. Ìdí nìyí tí wá NFF Board of Trustees ṣe ń ṣonígbọ̀wọ́ eré ìdíje àṣà àti ṣe Yorùbá nípínlẹ̀ 8, ìpínlẹ̀ Kogi, Kwara, Èkó, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn. Láwọn ìpínlẹ̀ tí ìdíje bí ayò ọlọ́pọ́n, ìjàkadì, ijó ìbílẹ̀, ìdíje ẹwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò ti máa wáyé látọjọ́ Monday, November 6, 2023 títí di November 13, 2023. Ní final audition máa wáyé láwọn ìpínlẹ̀ wọ̀nyí láti yan àwọn tó perégedé láti ṣojú ìpínlẹ̀ kọ̀ọ̀kan nínú ìdíje àṣekágbá tí a wáyé ní Muajas Hotel Nìbàdàn November 21 arrival day. Ìdíje a wáyé ní November 22 títí di November 24 ní Muajas Hotel nílùú Ìbàdàn. Ẹni sọ lẹ́nu sàpò ìyàpọ̀ odò tó bá gbàgbé orísun ṣetán láti parun ní ìjájọ gbárùkù tìdíje àṣà àti ṣe ilẹ̀ Yorùbá tẹlẹ́kùnjẹkùn yìí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ tàbí olùrànlọ́wọ́ ẹ lè kàn sí Mr. Wasiu Àyìnà lórí +134 7500 9472 Ajia Queen Ara +447 946 313 160 Mrs. Roslyn +141 699 22189 tàbí T-Bex +234 816 049 5979. Aṣọ ìbílẹ̀ nìkan la yàn láàyò níbi àwọn ìdíje wọ̀nyí. Ìdíje àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ẹlẹ́kùnjẹkùn ọdún 2023 Yorùbá World in Act. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí pé a very good evening and welcome to the live transmission. Ọlá Yomi Koiki ni mò ń jẹ́. Mo kí bàbá wa Igboho lẹ́ǹkan sí, mo kí Professor Adébánjí Akíntóyè, mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká tó padà ká bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí as we are preparing for the program. Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sálárà àgbà yìí dá, àwa ló lásà àti èdè, gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but we dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body, but we dey move closer before dem go sabi. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ ni ń lo ló lọ́jọ́, ẹyẹ tó lórí kodò bí àdó ọ̀pẹ̀tẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè kó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú owó ìwà mọ́ni. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wa kájé gbúgbà yín jẹ. Ètò tó gbójú owó ìwà mọ́ni. À ń gbé tó lárugẹ, à ń dásà lárugẹ. Ètò tó gbójú owó ìwà mọ́ni. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó ìwà mọ́ni. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata. Koiki Media, ọ̀rọ̀ lágbájú mọ̀ mi o. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. Àwọn gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọmọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọmọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó
kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dé tún pọ̀ sí o Koiki Media sáwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrè gidi. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o kọ̀kọ̀kọ̀kọ̀. Koiki Media àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá yọ. Koiki Media àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòlù kan ní oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrè gèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ̀gbọ́n àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Koiki Media àwọn ní bàbá. Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koiki Media àwọn ní bàbá. Àdìsọ́dalẹ̀ àdìsọ́dídéta. Koiki Media àwọn ní bàbá. Àdúrótán àtúnpèrè gèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ̀mú kalẹ̀ sílẹ̀, ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ètò tó bójú gbogbo. Ladies and gentlemen, ẹ̀mú kalẹ̀ sílẹ̀, ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ètò tó bójú gbogbo. Koiki Media is around to give us latest. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò, mo kí ẹ Mass B, mo kí Àlùkà, má bínú sí mi, ẹ máa bá mi sọ̀pọ́tì Mass B àti Àlùkà. Àlùkà wà ní Benin Republic, it cost them a lot of money. Mo ní mídíà adúró ti Yorùbá Nation. Mo kí Yorùbáwuyì, ẹ má bínú, mo ń wo program yẹn bọ́ mo lè comment nítorí pé wọ́n ti restrict mi, mo ṣe ní 6 days. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ ṣe ń wọlé máa kí yín dáadáa. Olóyè òun ṣe criminal, is an international man. Ìgbà tó bá dẹ̀ wọ́n ló lè rìn, tó lóyè bá náà ti wà London, ó wà London náà nìyẹn. Tó bá náà wà l'Amẹ́ríkà, ó wà l'Amẹ́ríkà náà nìyẹn. He has been traveling ká tó gbé Yorùbá Nation dání, and he has the right to continue to travel at any time. Mo kí àwọn ìyàwó wọn, mo dẹ̀ kí àwọn ọmọ wọn dáadáa. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni àìtí ìbẹ̀rẹ̀. Ẹni tó bá ń kánjú ẹ lè lọ wá sórí Mixlr tẹ́ bá fi save data. Ẹ̀yin kọ́ lẹ máa sọ ìgbà tá máa bẹ̀rẹ̀ ètò. A ṣe ń ṣe preamble ni àìtí wọnú agbami ètò rárá. Ó dẹ̀ sì máa lẹ́rẹ̀ẹ́rẹ́, ó máa lẹ́tíkẹ́. Everything you need to know lórí ìrìn àjò yìí òun náà la tó fi dẹnu lé lórí. Àmọ́ ẹja gbádùn ilé mo ṣe ń bọ̀. Ọjọ́ òní ọjọ́ tó lápẹẹrẹ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Orí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbá yọ ọ́. Wọ́n ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó èyí tí wọ́n ròyìn ẹ̀ olúwo ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọ̀gá máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkúlù. Tó o bá sọ̀rọ̀ ìwòrè mọ́tò ni ó tó pé ń kọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí mú gan. Tàbí tó o bá ti dàbí kí ọmọ láàrin ìfẹ́ kí lọ máa ṣẹ̀dá òkè ìṣirò. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó dára tó dùn. Ọmọ Adéyẹmọ o ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọ lárugẹ. Sunday o. Sunday, yé, máa gbọ́. Ó dé wọn mọ́lẹ̀ pátápátá wọn ò lè mí mọ́. Ó ti dé wọn mọ́lẹ̀. Ò
lè sókè wọ́n ṣẹ̀rù bà wọ́n ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ ó ti fi ògbójú lápọ̀ ìgbà ooru ní èyẹ dànù ọmọ adéyẹmọ fún ọmọ bá tiẹ̀ ọmọ ọkọ ló kọ́ máa lè ìwọ náà bí bàbá dojú dé àfi bí ọba ṣe sí ẹja fọ kí ni bẹ nínú ọ̀gán ọmọ adéyẹmọ ti dùn mọ̀wúrú bí ọ̀pá ni kò pani bí ọba ní pani kó yé dùn mọ̀wúrú mọ́ o Sunday ọmọ adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ ọmọ bá mú ewé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọyà kó máa fọyà gbèrègbèrè sàǹgbọrọ máa fọ ẹni bá wọ pé ọmọ adéyẹmọ ti di bí àlọ́ yìí káàdé wo ọmọ adéyẹmọ Ìgbòho ṣá yé orí ìyá pé ọmọ Yorùbá àtàkà ọmọ ọkọ ní ọwọ́ sẹwọn bẹ́ẹ̀ lọmọ ọgbọ́n ṣe ìwọ lọ pa Gàmbàrí nípa ìsìn Sunday ọmọ adéyẹmọ ọpa Gàmbàrí nípa ìsìn ọpa fúlàní ọgbẹ sọmọ pọ ya onítọmọ Sunday Igboho ṣá ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́ ṣe sùúrù bọ́ńdé ọmọ pẹ̀lá ọlẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajatẹ́yìn ẹ̀dìyẹ nílẹ̀ àwọn bàbá rẹ mo dẹ́gùn mo dáhà ní òde ọwọ́ di méjì báyìí àwọn ọmọdé méjì báyìí tí àgàdà yín ọdún méjì báyìí gbẹ̀dínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa àgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbọ́dọ̀ ọlọ́kọ̀ iná ń sowó akọ̀yìn sọ ọlọ́kọ̀ iná sì gbà lẹ́kẹ̀ ọmọ adéyẹmọ yé Sunday Igboho sàmà kọ́ ogun ní iná ní lógún ogun ní iná ní lógún ogun ló ní ilé àárọ̀ ogun ni wọ́n fi jagun yé déwọ́ ń jẹ́ bóògùn ọ̀yẹ́ ẹjẹ́ nínú wa lóògùn ọ̀nà Sunday Adéyẹmọ Igboho ṣá ló ní ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni máa wá gbọ́ o àṣẹ ọlọ́dọọdọ yìí o ìlànà Olódùmarè ni wọ́n máa lò ọmọ Adéyẹmọ o dákun mọ́rin làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé ẹdẹ́kò tó dùn wọ́n máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó wá fi ṣe ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jù ọ́ wọn ò dùn ẹjọ́ òrodò lọ sí ní bá méjì kọ́ o ẹni tó wá fi sẹ́rán ọ̀gá tó sí ẹni tó fi àwọn Sunday ọmọ Adéyẹmọ tó fi ọ̀la tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tararara rọpòdò kẹlẹ ọmọ Adéyẹmọ wa máa gbọ́n fẹ́ sàkó àkàn fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ àwọn síra wọn ẹni kàkọ́ máa ṣe àrùn kó dànù. Ìmọ̀jọ́ ayóyè pọ̀ ní kó lọ́wọ́ ọ̀run wá kékeré tó kékeré ìdáwọ́ inú ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ òsì pàtàkì òní gbúrú olùkọ́ tẹ̀. Máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà nínú ìgbé ìdájọ́ wọn máa fọwọ́ tí ọ̀gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n ní jagun sáájú ilẹ̀ Yorùbá wọn máa fi ọ̀tí ọ̀gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngàtìlẹ̀ ẹ̀fọ́fọ̀fẹ́ lánàbọ̀fúnjá òun lẹ̀ bẹ̀rù ọmọdé kò ní sábà aborílá aborí kòkó alùpùpù àbá àkùkù òkèdè gbé ẹgbẹ́ gbúrò olè jẹ́sà Ṣàngó. Mbọ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà ọmọdé yẹn máa Igboho sáńgbó ló ti gbẹ̀tùgbẹ̀tù tiẹ̀ ṣe ọ̀gbárùgbọ̀ alárúgbó lọ́nùgbò lọ́rẹ̀ ìjọ ògùn làyà ọ̀sẹ̀ pọ̀ yẹn rìn kani ama ndé baba rẹ lọ òrùka tari gbàgbà kani ama ndé baba rẹ lọ alárúgbó parúmọ Sunday ọmọ Adéyẹmọ ní oṣù olùkọ́ òde gbangba Sunday ọmọ Adéyẹmọ ó ti dìbò kóòdù ó ti wà lókè ẹni bá ní ọjà kọ́kọ́ máa gbọ́ o sórí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ orí ní gbogbo fùlùfùlù labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn Sunday ọmọ Adéyẹmọ Igboho ṣá orí bí wọ́n ti ń wọ sọ àkísà máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dà yìí ọgbọ́ ọmọ Adéyẹmọ ní ẹgbẹ́ àfọwọ́ tí yìí débi tó lápẹẹrẹ ẹgbẹ́ àfọ tẹ́lẹ̀ èmi tún ẹ̀wọ̀ òtún mi kò lè gbé wa débi kankan pa akọ́dà yìí ọgbọ́ ẹgbẹ́ àpapọ̀ ká bí ẹni tó lùwọ́ pàfi sẹ́ni lárugẹ ni ẹ máa gbọ́ oní bó yẹn ṣe wọ́n máa fara òní ni igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú déyìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹẹrẹ ní ṣùgbọ́n àwọn tí wọ́n ṣerú wú ẹ̀ wọn ò lè mú jẹ má ṣe pé ṣùgbọ́n nù rẹ̀ ẹja dúró pédíọ̀ ìmọ̀lẹ̀ thank you àrò ọ̀rọ̀ mọ́ gbogbo tó ọba ti àrò ọ̀rọ̀ mọ́ àwọn tó mú kọ́jọ́ ò ná wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́ orí bẹ́ẹ̀ wọ́n máa fèkìsì lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè dín lẹ́rìí wípé ìtàlọ́kùnrin ìwòtọ́ lápẹẹrẹ lágbájá ní tàmẹ́dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrì ọmọ wọn lọ́gbọ̀mọ̀ṣọ́ ajílété mo bólúwa mi dúpẹ́ mọ́ bẹ̀rù àgbà. mo kẹ́yìn tí ọjà ọ̀dàn mo sàlótì ẹ dúró dáadáa gbogbo yín ẹ fọkàn balẹ̀
olóyè dúró tán ṣáwa náà dúró tán, bàbá Akíntóyè dúró tán ṣáwa náà dúró tán, bàbá Bánjí Ayélógé dúró tán ṣéwọ náà dúró tán, Yorùbá World Media dúró tán ṣéwọ dúró tán, bàbá Lókolódò dúró tán ṣéwọ náà dúró tán. Ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé ṣémi náà dúró tán. Ẹ̀yẹ má wọrí bójá wa mẹ́wàá, ìyá mi Ìyábọ̀ Olúbùnmi náà wọn dúró tán ṣéwọ náà, ìwọ máa béèrè lọ́wọ́ rẹ pé ṣémi náà dúró tán. Easy Dollar òun dúró tán. Aláwọn tájọ bẹ̀rẹ̀ brọ́dà mi kan wà ní Texas tí mo nífẹ̀ẹ́ pa àfi bó ṣe tẹ̀lé Onítìrí lọ, ẹni tó gbé ní odindi Texas ní Amẹ́ríkà. Torí ẹ̀ dúró tán, ẹ̀ ń dáùtì Ìgbòho, ẹ̀ ń dáùtì olóyè Sunday Ìgbòho, ẹni tí ọba Elédùmarè fi kẹwa lásìkò yìí. Èmi ò rí Muhammed rí, mo ò rí Jésù rí, bọ̀ mo rí Ìgbòho báyìí. A tún pè lórí fídíò kọ̀ bá mi ṣe wà pa. Ó lè wà anywhere, anytime, any day. Ó sọ fún ẹ pé criminal Ìgbòho ni. Mo kí ìyá Koiki Media, mo á kí àwọn family mi. Ìyàwó mi ti bọ́ mi yó. Mo máa lọ́dẹ̀ ti rí pé mo ti jẹun ti yó báyìí, ó mọ̀ pé máa lè ní energy. Ẹja plantain wà ká tó máa wọnú ètò lọ. It's going to be very, very refreshing. It's going to be all about Yoruba nation. Hero wa ní Ìgbòho. Mo rí pé bàbá Èkìtì náà wà on. Mo kí ní gbogbo Abẹ́òkúta àgbẹ̀ lọ́ba. Mo máa kí gbogbo yín mo ṣe ń padà bọ̀. Ẹja plantain wà ká tó máa kí yín lọ títí. Mo ní ibi tó bá hun Ìgbòho ló lè wà. Ẹ̀yin lẹ́yìn ò tí mo tán pè ní Ìgbòho. Mo ní ikú bàbá yèyè. Ó sọ fẹ́mi lórí ìjókòó pé Ìgbòho yìí ọ̀nà mẹ́ta ló máa ń pín sí tó bá fẹ́ pín. Àwọn kan máa ná ó náà pa máa rí nísinsìnyí bẹ́ẹ̀ ṣe máa rí náà nìyẹn. A máa rí pẹ́ títí. Ẹni tó bá fẹ́ kárí òun náà bẹ́ẹ̀ kóun náà máa ṣe bí Ìgbòho. Ìwọ ọmọ àlè tó ń sọ̀rọ̀ yẹn, ọmọ àlè ni ẹ́. Àwa ti mọ̀ tẹ́lẹ̀ pé ọmọ àlè ni ẹ́. Èmi ò fún ẹ lésì kankan. Ó kéré sẹ́nu táwa ń fún lésì. International community àgbáyé lè ní bájà. So èmi ò respond. Àwọn tó máa respond sí àwọn yẹn wà káàkiri. Germany, America lèmi sọ fún pé a máa gba Yorùbá nation. In tó bá wù wọ́n ní kó ṣe. Ìran Yorùbá máa dúró. Is either they are with us or they are not with us. Ìkànnì méjèèjì ni. Kò dẹ̀ sí ẹni tó lè dá Ìgbòho dúró torí pé kò kí ń ṣe criminal. Tó bá wá ń wá criminal, o lè lọ wo documentary kan mo ṣe tún wò yẹn ni mo ti parí ẹ̀ tán lórí Netflix. O lè lọ wo lórí Netflix. Mo ń bọ̀ àwọn apply anthem yẹn nísìn. Mo kí gbogbo wa mo ti gẹ́tẹ̀. Mo kí Abdullahi gbogbo ẹni ti Dubai ó ti sùn lánàá. Má máa fi taratara sùn. A máa fi sí notification tí Koiki bá ti go live wọ́n náà gbọ́dọ̀ tají. Bàbá Akíntóyè ní a máa ṣiṣẹ́ tí ìdíwá máa gbóná pa tá máa fi débi tá ń lọ. Ẹ fi ṣe wàhálà ẹ fi gba Yorùbá nation. Tẹ́ bá ń wá criminal, ẹ lọ wo fíìmù kan tó ń pè ní documentary kan tó ń pè ní cyber bunker. Ìgbòho kì í ṣe criminal. Olóyè Dr. Sunday Igboho kì í ṣe tó bá ń wá criminal lọ wo documentary yẹn mo ti wò tán kù 30 minutes máa fi wò tán. Cyber bunker is a documentary. Ẹ̀yin bomb bastard. Ẹ fẹ́ máa fi Ìgbòho ta yín. Àwọn Fúlàní ló ń pa yín. Fídíò yẹn lélẹ̀ tó ń jíyàn tó ń rape èèyàn tẹ́ ń san owó tó pọ̀. Gbogbo abúlé pátápátá ló ti bàjẹ́. Ẹ fọkàn balẹ̀ yẹn ọmọ Yorùbá. A bá débi tá à ń lọ. Ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀ kí lọ́nà máa ṣẹlẹ̀ ariwo àpọ̀ ni olọ̀rọ̀ tó wà ńlẹ̀ gbóhùn sókè. Kàgbéga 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 ìgbàgbọ́ àti bẹ̀rù. Ìṣọ̀kan
jẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun ọmọ dúdú wa ọ̀sìn ipò ìwọlé ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí ẹ Àlàbá Richard, èèyàn ti Ìgbòho òòṣà, àwọn èèyàn ti bá Ìgbòho sọ̀rọ̀ rí dáadáa, èèyàn Ìgbòho òòṣà. Ìwọ tó bá ti wá bá sọ̀rọ̀, tó bá ti ń rí èmi, tẹ bá ti ń rí Kóìkì bí Yorùbáwùyí ṣe sọ, lẹ́yìn àwọn ìyàwó ẹ̀ tí mo lè compete pẹ̀lú ìyàwó Ìgbòho àtàwọn ọmọ ẹ̀, lẹ́yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn èmi tún ni. Bàbá Akíntóyè confam làwọn yẹn. Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́hùn Ìgbòho, tẹ́ bá ti ń gbọ́hùn Kóìkì, ẹ̀ ń gbọ́hùn Ìgbòho náà nìyẹn. Àṣírí rẹ̀ gbọ́n yẹn. Torí mi sì ni the only spokesperson. Tó bá tún sọ pé Kóìkì ò kì í ṣe spokesperson òun, ó ní 101% my loyalty. Kó máa kó wa wọnú ìgbẹ́ lọ báyìí, mò ń tẹ̀lé lọ. Mo kí ẹ wà látà. Kó máa kó wa wọnú ìgbẹ́. Kó tẹ̀ tún jáde pé Ọláyọmí ò kì í ṣe spokesman òun mọ́, mo tún dúró tì lẹ́yìn. Ẹ̀gbọ́n mi Gbẹ̀dú pè mí, ọ̀nà àwọn gbọ́ kinní kan, àwọn tó fẹ́, ìwọ tó ń gbọ́ kankan, ó dẹ̀ lọ sórí péjì mi, Kóìkì ò dẹ̀ sàn kankan pé confam látọ̀dọ̀ Ìgbòho, ìwọ náà wá ń bá wọn gbé rúmọ̀, you are a bomb bastard. Ẹ̀ ń wá information Ìgbòho, ẹ fi mú confam, ẹ tí gbọ́ lẹ́nu tèmi. Àwọn mídíà gan mọ̀ pé àwọn kọ́kọ́ láti confam lọ́dọ̀ mi, kò ṣe pé mo fi disrespect wọn. Torí mi lẹ́gbẹ́nusọ ẹ̀. I am the spokesman for Chief Sunday Igboho. Ẹ bá ń gbọ́ rúmọ̀ pápá gbígbì gbàgbà, ẹ gbé gbogbo rúmọ̀ sẹ́gbẹ́ kan. Ṣá sọ fún yín pé criminal Igboho ni, ó ní right láti move from point A to B níbi ká anytime tó bá hùn. Ṣé nígbà tó ń travel ìwọ mọ̀ ìgbà tó ń travel tẹ́lẹ̀ kó tó rí pé ó bẹ̀rẹ̀ Yorùbá nation ni. Ṣèbí torí pé ó bẹ̀rẹ̀ Yorùbá nation lẹ́ṣẹ́ ni ẹ wọ́n ti kò lè rìn káàkiri mọ́, ẹ̀yin bomb bastard. Anywhere tó bá hùn ló lè lọ. Yàtọ̀ sí Nàìjíríà, ní business ní Nàìjíríà for now. Èyí tó ẹ̀rọ mi ò tẹ̀ dé airport rí gan sẹ̀. Mo rí award kan lọ́dọ̀ bá mi níjọ́ kan. Privilege ni, mo ní access láti wọnú ilé ẹ̀tàn délẹ̀. Privilege ni. Wọ́n á fẹ́ àwọn ọmọ mi. Coordinator, award yìí, wọ́n fún ní the best ẹni tó fly Air France on business class in the whole of Africa. Èyí bọ́n bá ẹni kúure. Ìgbòho náà lè wá fi ń ta yín lórí social media. Kówó jẹ, ó ṣe kinní kan. Ní dá fún bàbá yín. Ẹni tó travel ní ọdún kan mọ̀ rántí yí ẹ̀yìn láti bèèrè lọ́wọ́ again. He was given an award for flying a business class ní Air France in the whole of Africa. Ẹ̀yin olùṣọ́ yẹn ọmọ kéékèèké tẹ̀sẹ̀ dé sórí social media ti ẹ̀yin tí bàbá yín ò ṣe oríire rí. So torí pé wọ́n á ṣe Yorùbá nation káwá máa disrespected. So kò ní life. Kò ní life tó ń gbé tẹ́lẹ̀. Ẹni kí Bá Gani Adams náà ṣe díẹ̀ ju ohun tí Ìgbòho ṣe lọ́nà. Ṣèbí Bá Gani Adams ní generalismo wa lógún ọ̀fẹ́ o, mo dẹ̀ lè ṣí fìlà fún yín, àwọn ọba nìkan la lè ṣí fìlà fún. Ọba gánṣẹ́ ìbá kan máa ní kábíyèsí ni. Mo kí àwọn Àgbẹ̀kọ̀yà Society of Nigeria, wọ́n máa ṣe 20 years, wọ́n ti kàn sí mi. Wọ́n ní Mr. Kóìkì a máa ṣe 20 years, mo ní màá rán mídíà mi wá bá yín. Èyí tí bá dẹ̀ ní màá fún yín. Amẹ́ríkánà, ọlọ́run bá ń dúró tiẹ̀. Ẹ̀gbọ́n mi Kílà, mo dúró tì í. Kígbòho máa kó wa wọnú ìgbẹ́, mò ń tẹ̀lé lọ. Kò ní dáa fún yín. Ìgbòho bá sọ̀rọ̀ gbogbo náà ti máa shake lálẹ́ yìí ni. Ìgbòho yẹn lẹ́yìn wá máa fi ta yín. Ẹ̀yin bomb bastard.
ó dà pé Ìgbòho ló máa ti deport bàbá ẹ̀ ló máa deport kò lè dá fún gbogbo yín bàbá yín ló máa deport bàbá yín tó kúrò láàrin abúlé yín Ìgbòho fi tú wálẹ̀. mo kí ẹ̀yin èèyàn gidi èmi ṣe ní spokesman ẹ̀ kò dẹ̀ rán mi iṣẹ́ wá lálẹ́ èmi ṣe program tèmi lọ ni kò ní jíṣẹ́ kankan fẹ́ anybody bọ́ àlàáfíà ló wà ẹ jẹ́ ẹ fi sílẹ̀ lọ́rùn ẹ jẹ́ kó máa relax ẹ jẹ́ kó ní quality time pẹ̀lú àwọn family ẹ̀ tó bá ní message fọmọ Yorùbá á ránṣẹ́ sí yín through èmi àwọn kan tẹ̀ máa ń rò pé tẹ́ bá ti ṣe àwọn audio ṣìyìn àwọn audio wèrè yẹn ẹ rò pé ó máa ń rìn ni audio yín tí NTA ò ní gbé ẹ jẹ́ kí Ìgbòho sọ̀rọ̀ ní sí NTA máa gbé láàárọ̀ ọ̀la. That is the power of his voice. Google orúkọ Ìgbòho nísìn ẹ jẹ́ ká type ẹ̀ kí n kọ́kọ́ Ìgbòho lásán kódà ó jẹ́ kí táwọn ẹ̀ tún popular jù bó ṣe yẹ lọ bí ṣe mo kọ Sunday mo kọ́kọ́ Ìgbòho ó gbé 1.2 million result jáde kò ní da fún bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ àti ìyá ẹ̀ ta ló mọ̀ yín rí èèyàn máa lè Ìgbòho náà làwa fi ń ta yín bẹ́ẹ̀ yẹn torí ó fi rẹ̀ sílẹ̀ gbàmí máa ń bínú sí bá mi gan short ní kàtẹ́ máa ń wọ̀ ẹ ti darapọ̀ mọ́ àwọn èèyàn náà a ní ṣéyàn àwọn yẹn náà ṣéyàn ó gbé rẹ̀ wá lẹ̀ to a level that everybody will be able to know that he is nothing. mo bẹ́ títí mo ní bámi ẹja mú ògbọ́n mọ́tò ìkúrò náà mi ò lè ṣẹyàn máa lè ìyẹn kan tó wá ní èmi mo push Ìgbòho tó fi dé ó dé mo ní náà ọmọ kékeré ni olóye ẹ̀yẹ kọ type Ìgbòho lórí Google 1.2 million result in 77 seconds ẹ̀ tó ń dárúkọ ẹ̀ ní gbogbo àgbáyé káàkiri ìyẹn mo ṣe máa ń wọ́ndà irú àwọn diaspora kan tó rí yín ti gbálẹ̀ yín bàbá òṣèyìn bàbá bí òtútù tẹ̀ ló pa yín lórí ni tẹ̀ ń tẹ̀lé ẹni dúpọ̀ ní tìrì. Sometimes I wonder yes bẹ́ẹ̀ ni bàbá mi Adébánjọ Sunday Ìgbòho is our hero. Ọmọ ọjọ́ tó ti ń lọ sí Germany kan tó bí bàbá ẹ̀ ni ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ pé kò ní ṣé wọ́n sọ fún ẹ pé FBI ń wá Ìgbòho àbọ̀ sọ fún ẹ pé máa fa ẹ̀ wá tó bá ń ṣe pé lórí burúkú àwọn olùṣe politicians yìí tí ó yẹ kí Fúlàní dánwò kan tó dánwò ní sókà yẹn àwọn kan tún ní ó ṣe kíní kan ṣé ẹ kọ́ tẹ̀ dánwò ẹni kan lọ dánwò kan tó dánwò ní lọ́dọ̀ Ìgbòho yẹn ẹni kan lọ dánwò lọ́dọ̀ àwọn Niger Delta yẹn ẹni kan lọ dánwò níbẹ̀ but nítorí pé Ìgbòho kì í ṣe a violent man ẹ rò pé lè provoke so that ẹ bá ti provoke Ìgbòho a lè sọ pé òun ṣe Yorùbá nation mọ́ ẹ rántí pé prophet kan sọ bẹ́ẹ̀ ẹ fẹ́ provoke I mean, how can people be saying that ọkọ̀ Yorùbá nation fún Ìgbòho náà jẹ? I mean, I'm trying to figure out something. Ṣáà lè ṣọ́ ẹ ya wèrè. Bí mi ò tẹ̀ rí gbogbo mọ́tò tó rà nígbà tó rà. I was there nígbà tó deliver Prado 165 million. Ìbọn bastard. Kò gún mọ́tò yẹn fúnjọ́ kan títí di wákàtí. Àwọn Fúlàní tún wọlé wọ́n destroy mọ́tò yẹn. So sometimes I just wonder the kind of Yoruba people that we are. Tó bá wọn Tinubu kó máa restructure Nàìjíríà tó bá yá Nàìjíríà máa dé ibi tó yẹ kó lọ 1.2 million search result on just mentioning mo tí kọ Sunday mo kọ́kọ́ Ìgbòho so that means pé Google mentan sọ̀rọ̀ yẹn nìyẹn that means pé is one of those that Google recognize ṣé Google recognize ìwọ tí wọ́n bá forúkọ ẹ̀ sórí Google ṣó máa gbórúkọ ẹ̀ jáde. Ẹ rò pé ní ló ti bẹ̀rẹ̀ wàhálà ni ó ní wọn láìkọ́ máa yànyàn jẹ ó ní nǹkan tó wọn láìkì nìyẹn ó ní wọn láìkọ́ ẹ máa yànyàn jẹ yẹn wọn láìkẹ̀ it's not in his blood tó o bá lè fún má tún gbà lọ́wọ́ ẹ̀ èmi nǹkan tó ń ṣe ní Nàìjíríà nìyẹn wá fún yín wá tún gbà lọ́wọ́ yín a country that gives and takes
and most time gan tẹ̀ fún yín gan sẹ̀ ẹ̀yin lẹ̀ ń struggle fúnra yín ṣáwọn ọmọ Ìgbòho ń struggle ní Germany ṣé ń struggle ní Canada ìbẹ́ ilẹ̀ ń struggle tó bá fi dídà wa tó lóye bá sọ pé kóun ra máa bá tóun lọ tala mama ṣé èmi nìkan lè fẹ́ máa fi gbé voice jáde ṣé voice tèmi ó lè dá sọ̀rọ̀ ìbọn bastard ẹ mọ̀ pé voice Ìgbòho la ń lò àti bàbá Akíntóyè ẹ fi pé voice tèmi nìkan ló ń jáde Ọlọ́run ọba Elédùmarè ló fi kẹ́ wa ni mo ní èmi ò ní láti kọ̀wé kankan nísìn ó sì dọjọ́ wájú àwọn ọba kan á ṣàlàyé fún wa ìgbésẹ̀ tó gbé lórí ọ̀rọ̀ Ìgbòho níwọ̀n bá tèmi náà mọ̀ wàá fi yẹn sílẹ̀. So why are we back again tonight? It's just to say to us that ẹ fi rúmọ̀ sílẹ̀ a mọ̀ pé wọ́n fi Ìgbòho cash out ni. Igboho is like iPhone or Apple product. Igboho is like Microsoft. Igboho is also like Android. Wàá lò kan ló méjèèjì. Is either you are using iOS or you are using Android. Àfi tẹ́ bá tún wá ń lo àwọn China phone. Igboho rẹ̀ ń ṣe China. Because àwọn jẹ̀kúrú jẹgẹ́ làwọn yẹn. Àfi tẹ́ bá sọ pé Hawaii. Let us let him be for now. Ṣọ́sọ fún yín pé wọ́n wà lágbàáyé ni. Ṣèbí Nàìjíríà ló decide pé they are not happy with what he's doing. Àwọn Fúlàní ń pààyàn, wọ́n ń jíyàn gbé. Federal government ò rí kankan ṣe sí. Bẹ́ẹ̀ ni, ogun agúnmú ni. Bẹ́ẹ̀ báyìí ti dárúkọ ẹ̀. Ó dẹ̀ ní òun Ọlọ́run kúkú fún. Nǹkan tó sọ kọ́ nìyẹn. Mo kí gbogbo èèyàn ara lé. Ẹ gbọ́dọ̀ dárúkọ ẹ̀ torí pé kí ni òun náà lọ́lọ́run fún. Ọlọ́run adébáwa dúró tì kò ní fi sílẹ̀. ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ mí bì kan àyídàkẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàásọ̀ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú lè gbà sí mi ṣe Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o gbogbo nǹkan tó náà fún bàbá mi láyé kò fún bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Igboho àti bọ́lá mo lọ sí mọ bàbá mi ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ mí bì kan àyídàkẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàásọ̀ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú lè gbà sí mi ṣe. Kò dẹ̀ síkú kankan lójú ẹ̀ mo kí ẹ̀gbọ́n mi Ọ̀gbárá mo ní kò ń ṣe ghost la fi ń bára wa sọ̀rọ̀ èmi àti wọ́n pàdé ní last week almost 1 hour lájọ lò lórí public transport ìyẹn ẹ̀gbọ́n mi wọ́n lọ síbi iṣẹ́ ní alẹ́ yẹn mo kí ìyàwó Dorcas Kazeem mo kí ẹ̀yin tẹ́tí ń darapọ̀ mọ́ wa mo kí grandma Lé Àjàyí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá mi ọmọ ṣe bí mo máa gbádùn orin àpàlà tẹ́ ń gbọ́ lọ́fíìsì yẹn tẹ́ gbé gbogbo ẹ̀sẹ̀ tí báyìí ọlọ́ba ń dúró tì í bàbá wa Ọláìtàn mo kí yín bàbá mi mọ́ Olúdáre JP mo kí yín grandma ẹ bá ń kí àwọn grandchildren ní wọn náà wọn dúró tán ǹjẹ́ yìí dúró tán ǹjẹ́ gbogbo dúró tán mo kí bàbá wa Fab mo kí ẹ̀ tẹ́tí darapọ̀ mọ́ wa lórí TikTok mo kí ẹ̀ torí Instagram mo kí bàbá wa Kẹ́hìndé Òsèní grandma Felicia Àjàgbé mo kí àwọn ọmọ Biafra èmi ò ní problem pẹ̀lú Biafra o bẹ́ẹ̀ bá ní problem pẹ̀lú wọn ìṣọ̀kan Yorùbá movement òmeyọ̀kọ́ nìyẹn ará Ìjẹ̀bú àwọn Ògùn state ẹ darapọ̀ mọ́ wa ní 24, 22, 23, 24 nílùú Ìbàdàn Ọlákúnlé èèyàn ti Koiki Media mo kí òmeyọ̀ Ọlọ́run bá dúró tiẹ̀ ẹ bá máa support òmeyọ̀ owó gbọ́dọ̀ máa lálá ṣẹ́rẹ́ àwọn tá à ń ṣiṣẹ́ mídíà yìí YSDM sanwó fún wa Yorùbá Nation sanwó fún wa ẹ̀yin ará ilé lè ń sọ pé Koiki ẹ gbà òmíyọ̀ ẹ gbà ẹ má yẹ kó wá dúró èyí náà máa fi encourage wa kò sówó kankan tá à ń gbà lórí YouTube o màmá àwọn mátẹ̀ wọn náà wọ́n gbowó YouTube mo kí ẹ ní gbogbo Lagos Island ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì bàbá wa Fọlọ́run sọ mo kí
mo ṣe ń kí Princess Adébímpé Awóníyì mo kí mà Ọlábàndrótì mo kí Grandma Grace àwọn grandma kan tí a rò pé gbogbo àjọ wà lórí eré kan náà ni àṣewọ̀tẹ̀ dúró tán lọ́ba tún tẹ̀lé Dúpẹ́ Onítìrẹ lọ ṣé Dúpẹ́ wá gẹ́gẹ́ bí èèyàn 2x2 mo kí Mr. Fẹ́mi Adéyẹmí wọ́n ní how is your weekend wàláì mo ń sùn mo ń jí ni ẹ mọ̀ pé mo ṣe late light lánàá tí a bá dẹ̀ ti ṣe night bẹ́ẹ̀ yẹn ó máa ń destabilize sleeping pattern mi tó bí ṣe ń jẹun báyìí ni mò ń sùn bẹ́ẹ̀ tó lóyún Adamolamile kan ní ẹ wá sórí Twitter ẹ̀yin èèyàn wa ṣẹ́ra àwọn Biafra I have 34,000 followers lórí Twitter mo lè confirm pé 20,000 ni wọ́n àwọn Biafra ló ń tẹ̀lé mi lẹ́yìn ẹ dẹ̀ support àwa náà èmi ò ní ní kẹ́ má support ẹlòmíì Akalamago TV bàbá àgbàlagbà bí àṣà masbi àní bàbá àgbàlagbà èmi àti wàlátà àti olóyè Ìgbòho àwa ń rẹ́rìn lánàá nígbà tí mo dárúkọ ọ̀rọ̀ masbi mo ní fún yín ní gbogbo full details ó fẹ́ràn olóyè tó ìyẹn masbi ó dẹ̀ máa ń listen tẹ bá pè tẹ bá correct ẹ ó máa ń listen àwọn kan fẹ́ grow wings náà deport olóyè ẹ bá tẹ deport olóyè iṣẹ́ nu lórí burúkú ilé ẹ̀ka ti gbọ́ ìbọn bastard ẹ má ṣe owó send tó bá fẹ́ fún mi lówó account number mi ó dúró tán bàbá wa Olúkòso dáná ni you people are trying ìyà ọjẹ mi wàláì tàlá símọ́bìlá ìlàzíláhùà gbogbo ti lè jẹ́ nínú ilé in the next kì má exaggerate in the next 6 months in tó bá dẹ̀ lé mi sọ pé tí mo lè jẹ́ nínú ilé for 6 months tí bá gbé wá sí Nàìjíríà èyí tẹ́yìn lè jẹ́ for 1 year ni inú ilé mi in tí mo lè jẹ́ for 6 months ó ń bẹ nínú ilé àti ìyàwó mi ṣàṣe gbogbo oúnjẹ yẹn mo lè lọ gbé kíní ẹ̀wọ́ ṣì wà ní kitchen pasta ni ó tún bí pé ṣe máa jẹ sí mo ní ọlọ́mọ ẹ̀kọ́ bọ́ mi panu lé mo ní mo jẹ mọ́ èyí tí mo jẹ ti tó mo á kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ̀yin dádì wa accountant níyìn ni doctor níyìn ni ẹ jẹ́ ká fọkàn balẹ̀ ìrìn àjò ẹ̀mí ní Ọlọ́run ló ní ìrìn àjò yẹn mo kí bàbá mi Ibrahim Hassan Ṣẹ́gun Yovo ní Yorùbá nation will come by God's grace kò sọgbọ́n ẹ̀ everybody knows that Nigeria ti tired Sule mo kí ya mi Sherifa Agbabiaka tí bá ti rí ya mi máa kí dáadáa ó wà lórí ètò ó dùn ya mi gan lánàá nígbà tí mo ní mo ṣe program wọn náà ṣẹ̀dẹ̀ ọ̀dà náà ṣe lọ sùn ni kò síjọ́ tí mo ṣe program tí mo sí mi ò ní tún wò tẹ́ ọ̀ bá sí láì pẹ̀lú mi àwọn tó ń pè lábẹ́ àmọ́ nìyẹn and the same thing goes with my children and my wife gbẹ̀dú mo kí ẹ wọn àmọ́ pé olóyè náà yà connect gbẹ̀dú máa ṣàlàyé fún yín tó bá yá mo ní láti fún yín ní gbogbo details ẹ̀ kí n má lọ best speaker gbẹ̀dú ní ó ní exclusive kan lọ́wọ́ gbogbo yín pátápátá ẹ jẹ́ lọ subscribe sórí gbẹ̀dú magazine exclusive kan wà lọ́wọ́ ẹ̀ breaking news burúkú ni bọ́n mo ní sọ jù bẹ́ẹ̀ lọ mo kí Dr. Kèbí ọ̀run kò sí mo kí gbogbo central office mo kí àwọn ẹ̀gbọ́n mi ní global directorate mo kí bá Gani Adams lógun ọ̀fẹ́ mo kẹ́yìn ọmọ OPC kò síjà kankan láàrin olóyè àti Ìbà Gani Adams Ìbà Gani Adams kàn ń lo diplomatic way pé ó yẹ yín bọ̀ tí gbogbo ẹ̀ bá di kó máa fọ́ sójú wọ́n máa jáde tán àwọ̀ṣogun á jáde bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò ní jókòó kí Fúlàní wá pa wá sínú ilé báyìí tí dé stage pa fi para wa náà so what we just need UK wà okay Ọlọ́run òtútù yẹn kọ́ ti dé ni brother mi Mr. Joseph mo lè swap pẹ̀lú yàn tó bá fún yín ní visa kí mi máa bọ̀ nílé ó wà pé tí bá wálé nísìn DSS máa lé mi ni wà ní jẹ́ ń gbádùn kí ló ṣe broadcast mi lálẹ́ tí gbogbo ẹ̀dún débà ojú mi lórí bẹ́ẹ̀ Mr. Taiwo Desen Mokin wọ́n ní Koiki we are with you all the way mo jẹ́rìí Olóyèdè Ọ̀pẹ́yẹmí wọ́n á kí gbogbo yín ní different groups àwọn kan ti lọ lóòótọ́ ẹ fi wọ́n sílẹ̀ mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan mo kí bàbá wa mo kí gbogbo àwọn medias wa mo rẹ́ni Kejì Ànábì TV mo kí yín Yorùbá nation dágbédá mo sọ fún yín pé 4 years ní Tinubu fi gbé nílùú yìí Bọ́lá Tinubu 4 years ló fi gbé ní UK and in that 4 years ló fi ń prepare into lọ ṣe tó fi dípò di Lagos State Governor so this
Àwọn gbàdúrà kú fún. It's up to him to allow Nigeria to break. Àwọn kan ló máa restructure. But whatever it is, Bola Tinubu will get old and Yoruba nation will still come. Brother, UK is not cold though. Come to Canada. Canada ẹ̀yin dúró sí Canada kémi wà ní UK kájọ máa send message síra wa báyìí. But mo fẹ́ wá kí Uchechi àmọ́ Biafra lòun. Ó gbọ́ Yorùbá pa tó bá jókòó sórí program báyìí. Àjọ ṣàìsùn mọ́jú ni. Mo dẹ̀ ti ní ti bá wá Canada máa ṣe é sí ewu fún mi. Èmi àtọkọ ẹ̀ wá máa ṣe fàájì. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ṣé rọ́rọ̀ Maize Gold mo rí ẹ̀ ń bẹ̀? Mo kí African Confidential. Mo wá kí àwọn Yorùbá world media under the leadership of Dr. Zabi. Àkí bàbá wa Hussaini náà tó darí ẹ̀ tẹ́lẹ̀. 8F19 mo kí ẹ. Bàbá mi Adébọ̀wálé sọ pé we always appreciate your effort. Yoruba nation is God's project. Prince Túndé Adébólú wọ́n ní ẹ kú iṣẹ́ ilẹ̀ Yorùbá ẹ ṣé gan ni sà. Ọ̀nà yẹn jìn ibi tí mo gbé TJ bàbá ó fún mi lówó lẹ́nu ọjọ́ mẹ́ta yóò ṣe wọ̀ sanwó sálárì fún ẹni TJ bàbá ó kàn máa ń ju káàkiri ni bó ṣe máa ń san sí ló ń san sàn mú kí àwọn citizen wà. All the medias are working tirelessly. Ẹ mọṣẹ́ tí wàhálà tá à ń ṣe. We must wake the minds and the spirit. Awólọ́wọ̀ náà ti sọ náà. Ó ní tó bá tó àsìkò àwa la máa dìde fúnra wa. Mo kí bàbá olówó bí Adéní wọ́n ní I promise you guys I will follow your program to the end of Nigeria. Bẹ́ẹ̀ni Tinubu make sure pé 4 years tó gbé ní UK he achieved his aim to become the governor of Lagos State. So àwa dẹ̀ ṣe wà 3 years into the Yoruba nation. So by the time tá bá máa fi gba Yoruba country wa náà bó ṣe máa rí nìyẹn. So ẹ má yẹ ká mi kàn. What we just need to do is just that we keep our eyes on the ball. Bẹ́ẹ̀ni, all eyes is on Yoruba nation. Àwọn tó fẹ́ yẹ ká lọ́wọ́ pọ̀ gan. And these are people that are making hell of a money. Mokim Momiwa Adenike Ekaboma. A kàn interact lálẹ́ ní sẹ́ má bínú pé àkí àwọn èèyàn tó pọ̀. Èèyàn kan máa ti fún mi ní fìlà kan bẹ́ẹ̀ mustache ẹ ṣé gan ni kò ní tán níbẹ̀. Mo tẹ̀ tí gbowó yẹn gan sẹ́ mo ń jẹ́ kó máa pọ̀ so that bí a máa lè lọ láti 3 years olúwa lọ sọ́lìdè àkọ́ àwọn lọ sọ́lìdè àwọn ọmọ mi ti gba kámú. But mo promise wọn ní next year pé a gbọ́dọ̀ lọ holiday. So we gbọ́dọ̀ make owó tó pọ̀. Èmi náà fẹ́ make owó. Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. We love you all. Ẹ má ní ever doubt mine pẹ̀lú Igboho pé ṣẹ́rí nígbà tí spirit èmi àti chief ti connect tí mo wá lọ sí soka tí mo rí àgbàlẹ̀ mo nílé yòó ṣe lówó because I just see people ṣe wọ́n pé gbà tí mo dọ́dọ̀ chief I get angry tíyàn máa mu pure water wá dẹ̀ jù sílẹ̀ lẹ̀ nínú compound wọn ẹ bèrè lọ́wọ́ wọn nínú ilé mo ní no ní tolerate ilé nínú bí wà ìwà mu pure water tó ṣé ó lè ju pure water gan sí títì níta á mu pure water tó á dẹ̀ jù sílẹ̀ lẹ̀ mo á ní òkè níta máa ṣe ni pé bóyá torí pé kò sí bean basket káàkiri inú ilé bá fún ọ lówó ọlọ́ra bean basket ẹ tó bá bí dànù yín ẹ bá mu pure water yẹn tán wọ́jú sílẹ̀ lẹ̀ ó tún wọnú ilé ìmọ̀ ṣé gbogbo olówó lẹ lè wọlé wọn anyhow ó ṣí compound ẹ̀ sílẹ̀ fún gbogbo wa a máa dáná a máa sóúnjẹ ṣé òun nìkan lọmọ Yorùbá ni ṣé Ìgbòho nìkan ló lówó nílẹ̀ Yorùbá ibo làwọn ọ̀tẹ́dọ́lá wà Délé Mọ̀mọ́dù nìyẹn òun kàn jayé lọ ń tiẹ̀ Bọ̀dé George oníkagbẹ́nu sàn àwọn bàbá wèrè yẹn ẹ tún máa dárúkọ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ọmọ Yorùbá tó lówó tó lè fọn àwọn kọ́ya they are not interested. Bẹ́ẹ̀ ni mo ní kò ní da fún wọn ẹ tó bá bí ìyá yín da mo sọ bẹ́ẹ̀ bọ̀ tó bá bí ìyá yín da ẹ̀yẹn tún ju ẹ mú pure water kẹjù sílẹ̀ lẹ̀ nínú compound ilé olówó
èmi mọ̀ ni because mo ti ẹmọ̀ pọ́n mọ́ èmi náà at least bá tẹ̀ lówó àti súnmọ́ àwọn tó lówó wàá wọnú ilé olówó wàá mú pure water wájú sílẹ̀ ẹ̀lẹ̀ ajá ló máa gé ẹ jẹ. But olóyè ò ká gbogbo kìíní yẹn just he see everybody as equal. You know, London gan ti bá mú mi gan sef òun jù síta má jù sínú bẹ́ẹ̀ mi. So àbọ̀ fẹ́ mú wa lọ sórí Yorùbá Nation again part 2 so ká fi ọ̀rọ̀ chief sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá wà concern ẹ̀gbọ́n kankan nípa CSI tẹ̀lé fẹ́ mú confam ẹ lọ sórí Yorùbá World Media bàbá Èkìtì ajáde á sọ̀rọ̀ àwọn lè ti pè mí pé àbíkọ́ ti polóyè Yorùbá Wuyì ajáde mo rí pé sísá mi ti jáde lẹ́ẹ̀kan we will all come out must be yẹn tẹ máa fún any topic tó máa dání must be fún rẹ èèyàn ṣòwò rẹ dẹ̀lẹ̀dẹ̀ ni so ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀ there is nothing wrong with chief is fine that's all so ẹ jẹ́ ká mẹ́nu kúrò lọ́dọ̀ chief so ká focus lórí nǹkan tá à ń bá lọ Mike Adenuga àwọn tó lówó burúkú wà náà àwọn Yorùbá mo kí Alhaji Alabi mo kàn yín wà lórí program sa bàbá yẹn kọ́lọ̀ máa wà pẹ̀lú ẹ̀ mo kí sister mi Ṣọlá Sàlàkọ́ we need to unite but àwọn dúpẹ́ ò ní unite pẹ̀lú wa so ẹ ṣẹ́rí gbogbo camp àwọn dúpẹ́ yẹn àwọn yẹn wà ní dustbin ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ at the appropriate time they will come back up mo kí dádì wa David Adekoke mo kí our Comfort Adeleye mo kí sister Elaine àwọn ti Kogi state ẹ rí pé máa ti dákẹ́ nígbà tí mo ti jáde fún tó bá bí dákó tó sọ pé àkóso àwọn Kogi kankan ìyẹn Victor Taiwo is doing his own incapacity ọba gbogbo wọn dẹ̀ ló ń bá ṣe police ò dẹ̀ lé Victor Taiwo rí lájọ tó ti ṣe Yorùbá Nation ọlọ́pàá ọlọ́ka mọ́lé rí so àmọ́rú Yorùbá Nation táwọn ṣe ẹ tó bá dẹ̀ ń ṣe ní tọkàntọkàn èmi gan tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation 3 years ago wọ́n wọ́n mi pé kí n má lọ Nàìjíríà risk yẹn ti pọ̀ jù àmọ́ ò tẹ́rí pé mo bínú púpọ̀ lálẹ́ yìí àbínú púpọ̀ lálẹ́ yìí a kò tó fẹ́ ṣe analysis díẹ̀ ni a ti ṣe 1 hour kò sí mo kí Dr. Koka àwọn tó ń ṣiṣẹ́ Yorùbá Nation Radio Jack Olúṣọlá ẹ̀gbọ́n mi dáadáa ṣé dọ́tà yín gbá bọ́ọ̀lù ni owó máa wà lọ́wọ́ yín ẹ̀gbọ́n yìí ẹja pépà fèmí náà kí ló ń ṣẹlẹ̀ ó náà pọ́ ọmọ yín kan gbá football nílùú yìí o Ọlọ́run túbọ̀ yẹ kó gùn pèsè o ṣé dọ́tà yín ni àbí nephew ọwọ́ yẹn máa ẹ̀gbọ́n mi Jack Olúṣọlá ẹja pépà fèmí náà ọmọ tèmi tí mo ní kó wá gbá bọ́ọ̀lù náà gbá bọ́ọ̀lù mọ́ Ọlọ́run kó ṣàánú kí wá tẹ̀ gbá bọ́ọ̀ kémi náà lọ ra Mercedes kan kọ́ má rò pé owó Yorùbá Nation ló ló ẹ fi ra Mercedes àfi ra mọ́tò gan ní òtútù ti wà ń tà báyìí ìyá Kogi military architect tó pẹ́ Onítìrì I don't pray for Onítìrì to unite with Baba Akintoye Onítìrì is an evil woman mọ̀mí wọ̀tá nìyá yẹn àwọn èèyàn rò pé Germany is not a lawless country bẹ́ẹ̀ ni àbámi adúmàtì àwọn èèyàn dáadáa àwọn tí Koiki Media Ọlọ́run foríjì gbogbo òkú adúró táwọn ọmọ yín àwọn ọmọ pè lẹ́ǹkan mo kẹ́yìn lànà America on Facebook 4 hours ago èmi ò ní dárúkọ bomb bastard yẹn mo sọ fún yín pé local media làwọn yẹn kí mo fi máa forúkọ ẹ̀ṣẹ̀ lórí program mi says Igboho has been deported but bẹ́ẹ̀ lọ́ máa deport kò lè dá fún àwọn yẹn ń ṣe ìtàrí lè máa dárúkọ wọn lórí program tiwa ẹ̀rọ international èmi local media làwọn yẹn wọ́n ṣe local media gan-an media tó register ni wọ́n kí ni mò ń mu fruit wine ni I don't take alcohol ìyàwó mi ló kọ̀ ṣe pé kájọ fi ṣe mommy and daddy fruit wine mo kì í máa alcohol lọ mo rántí gbà tí mo kọ́ délùú ní 98 ni mo sì mi bá rò pé bí a mo ti mọtí lọ́ba ní nǹkan wà ní fíríjì tó bá fẹ́ tí wọn bá fẹ́ ṣeré bẹ́ẹ̀ òkúkú di ọkùnrin mo ní kí ló wà ní fíríjì mo ní ṣe coke àbí fanta mo kì í mọtí and it's got nothing to do with religion so mo dẹ̀ mu sìgá a ti ṣe almost 1 hour ẹ má dá yẹn lóhùn àbẹ́ẹ̀ lọ́ máa deport
kí ni ẹ̀gbọ́n mi já? I have told you to send me your Nigeria's account. Ó yá ẹ bá lọ sórí Facebook kí ni account mi yẹn gan sef. Ẹ̀gbọ́n mi Olúṣọlá fi send owó mo tẹ̀ ní ìdí náírà gan sef. Ọlọ́ba ń dúró tì í. Ó yá bá ń fi account number yẹn síta kí n pè síta. Ẹ̀gbọ́n mi Olúṣọlá bá ń wáyàwó síbẹ̀. Àwọn ẹ̀gbọ́n dáadáa nìyẹn. Mo wá kí gbogbo ọmọ Yorùbá. On a serious note now, I'm going to open the phone line. Actually, the time ilẹ̀ ọ̀tí ìṣòso ẹ lè pè wọlé. It's going to be interactive. So, Mama can comment. And I want to just take us through again the movement. Look, we are not here to portray the movement as being the best. Mo fẹ́ ká gbọ́ yẹn. Back end team ẹ bá ń jọ àkáǹtì yẹn kí n lè pè síta. Because Olúṣọlá àwọn Ìjẹ̀bú òde like owó báyìí. Kí Jàkó Olúṣọlá kó tó tún lọ náwó yẹn láàárọ̀ la. Àwọn tó wà lórí Jàkó Olúṣọlá ọ̀pọ̀. So I'm not here to say, okay, First Bank here is 309, Ekosile Gbomio, 309-680-8848. Olayomi Olakunle Koiki, Kò pé méjì, spokesman fún Olóyè Igboho. Ẹ mọ̀ pé record kan nìyẹn náà. Ṣé mo ní WhatsApp yín ṣe ẹ̀gbọ́n mi? Ẹ kọ̀ share ló sí mi. Màá send ẹ̀ sí. I'm not sure bí mo ní WhatsApp yín o. Tabarẹ́ni tó fẹ́ pè wọlé sórí program máa fún yín láyè. It's gonna ẹ ká move ilé báyìí. Ẹ jẹ́ move ilé báyìí. Mo kàn fẹ́ kó máa show pé Dúpọ̀ ní tìrì jẹ́ wọn pé kò fi flag wá síta rárá. Tẹ bá wo gbogbo program tó ń ṣe nígbà tó a ṣe máa ń rí kámẹ́rà kò ń lo flag lẹ́yìn. So number tẹ máa pè sí tẹ bá fi dá sórí ètò. We want to try and be honest as possible. Mo mọ̀ pé mo ní number yẹn ẹ̀gbọ́n mi o. But mo lè send it through backend. Be a backend mi lè lọ sẹ́yìn kan lọ bá mi send it through Facebook Messenger yín. +44 74 044 05917. What I want us to talk about again tonight is all about the progress of this movement. We are not going to sit here. Alaja Shake Gold Media TV. Yada. Man like gbogbo àwọn. Okay, ti ṣe lò sí mi lórí WhatsApp. Ṣé studio number lẹ fi ṣe lò? Ẹ jẹ́ n wò. Okay, bí the other number. Ìyẹn la fi ń ṣe TikTok. Màá check ẹ má worry. Ẹ kálẹ̀ ìyá mi. Mo bọ̀ ẹ jẹ́ n tan fóònù bí àti studio ni. Èmi mo ní kẹ́ pé mo dẹ̀ tan Wi-Fi. Ẹ pé mo ra mi ṣá. Àwọn èèyàn tí lè ti pè. Ẹ jẹ́ ká fi local media yẹn sílẹ̀ má kó distract yín. An exclusive kan wà lọ́wọ́ Gbẹ̀du. Èmi ò wà tí Gbẹ̀du máa release ẹ̀. Mo kàn fún yín ní expo ni o, expo. Weekend máa ń dùn kẹ́ Ọlọ́run ẹ̀gbọ́n mi Adémọ́lá Owódùn ni. Ṣé weekend ń dùn lọ́dọ̀ tí yín náà? Mo kí gbogbo ẹ̀yin ti Canada. The future of Yoruba people, let's start from here. Let's be honest. We love Tinubu one way or the other. Let's just, just for argument's sake. And the reason why we are using that as a Oyinbo le ní, mo mọ̀ káwọn kan ṣe máa ní Koiki, but mo kàn fẹ́ sọ pé for argument's sake. For argument's sake. Okay, this is Aziz Matami. Okay, Mokia. Kí ló ṣẹlẹ̀? Ṣé o ti change? Okay, o ti rephrase orúkọ ẹni. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. So mo nílé máa kí gbogbo yín mọ́ nísìnyí o. So a ti wọnú program lọ. Màmá kí ẹ ṣe gan-an alájà. So let's start this way. Future wa nínú Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Future wa nínú Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tabanika scale. Oh, my Facebook was blocked. Oríṣiríṣi mà ní Facebook ń ṣe. Ó ti yé mi. Okay. I've been wondering that I haven't seen it for a while. Olabandro tiẹ̀. On a scale to 1 to 10, 10 being the highest, 1 being the lowest, what is our future in Nigeria in the next 30 years? Kakomusi 30 years from now. Tabashi wa nínú Nigeria. On the scale to 1 to 10. 1 being the lowest. So that means Kitebamu 1, lowest, 2, Oyeyi, but 10, highest. Mo kàn fẹ́ gauge anything.
So, mo fẹ́ kí everybody fi sínú comment section. On the scale to Sherry, we need this Sherry data. Even though we don't have it because data is very important. I was watching Vantage yesterday. Palikiska Bikilorika Baby, mo like it go. Ó wá ń sọ̀rọ̀ nípa data àwọn month yìí is the month of táwọn India máa ń ra gold. Gold. I need to talk to you personally. I have something going on with me. No problem. On the scale of 1 to 10, Shekashi wa nínú Nigeria in the next 30 years. That means pay 10. I love your t-shirt. In America, man, easy dollar. Bóyá ń jù lọ́tún ló ń jù lósì ó ní mi ní bàbá Yorùbá òun àti Yorùbá apparel àwọn méjèèjì jọ ń tákà ni àwọn ọmọlúàbí Yorùbá apparel àwọn lọ fìlà gbogbo ẹ̀ so adúpẹ́ lọ́wọ́ wọn kò dẹni tán níbẹ̀. On the scale of 1 to 10 Ọlákúnlé kí ló dé ìyẹn tẹ̀ ní -1 bàbá mi Benjamin Adémùtè ní 0 not even 1 scale -10. So mo ní rẹni tó máa fún mi ní 10 ẹ ṣe gan ni Alájà Àṣàkẹ́ àwọn náà ni I love the clothes normally kò jẹ́ kí n máa wọ̀ nínú ilé aṣọ tó yẹ kí n wọ̀ ń ta nítorí reflection so that if I want ta lè glow dáadáa but èmi náà kọ́ like bó ṣe ìyàwó mi gan wà tí mo order ó tún jí mi wò àwọn èèyàn wà ti bínú lálẹ́ ìkẹ́ ta ló máa fún wa ní 10 who is gonna give me 10 ọmọlódò dẹ has scatter every scale. Ẹ fọkàn balẹ̀ náà àhẹ́ Mr. Babatunde ní -10 Alájà Àṣàkẹ́ kílẹ̀ máa mú on the scale of 1 to 10 Mr. Gabriel mo sọ pé 0 wà níbẹ̀ mo ní 1 to 10 ẹni tó ṣe mú 0 so it shows that simple Rahim my uncle from Ìjẹ̀bú Òde I greet you kò ní bàjẹ́ fún Ìjẹ̀bú ó ní fire for fire wàláì tẹ́ bá rí mi lórí TikTok orí Instagram ti Koiki Media gbogbo ẹ̀ ń jóná lára mi ní. Èèyàn kan ní -100 Alájà ní nothing Alájà Àṣàkẹ́ ti bínú lálẹ́ yìí o. Okay, Saheed Balogun náà máa fún wa ní 2. Nobody who is a Yoruba true child will give you 10. Why? Let me rephrase it again. Mr. Adeshola àwọn yẹn tó kọ 000 kí ló dé? On the scale of 1 to 10, number 10 being the highest, what is our future in Nigeria? Should we remain in Nigeria on the scale of 1 to 10? Mr. Lanre lórí TikTok, àwọn náà dá mi lóhùn, wọ́n ní -0. Mr. Adébọ̀wálé ní Tinubu ti gbé wa ní go. Ẹ máa ká blame Tinubu náà. Ṣé Tinubu ló dá problem Nigeria sílẹ̀ ni? Tinubu kọ́ ló dá problem Nigeria sílẹ̀. The problem has been there for a while. Ẹ̀gbọ́n mi Yẹmí Fádókẹ́ òun ti bínú nígbà mo ti ń sọ̀rọ̀ owó nísìn ẹni tó wà Nàìjíríà á tún máa send owó sí mi pé kì í fẹ́ ra coffee kò ní tán níbẹ̀ and we love every one of you kò dẹ̀ sówó tó kéré o. Ìyẹn kan ní how are you doing guys? We're doing very well. Queen of Africa, we're doing very very well. We are still on it. Now let's go back into discussion. And like I said, you can call in at any time if you want to. The number is +44 74 044 05917. I am talking to the real Yoruba people. Mrs. Elizabeth Adesonya Muki. God bless Yoruba nation. God bless all our leaders. But it seems that Awon Dariwa, our politicians, we're going to say that they're selfish. I don't think they are selfish. Is that they just can't progress. Okay, we can still say it's a selfish, no, Mr. Saheed Balogun, please, we don't want Nigeria again. Let's end it. But the problem is people in Nigeria doesn't want Nigeria to end. Iyami Adenike end the Muslim country which is called Nigeria. And she's right. I am a Muslim. I was born a Muslim. And what terrorists don't power, they're not going to slow down. They will continue. So let's take round. Let's go round. We've done 1 hour now. I just want to take us back again to the progress
níbo la wà gangan, níbo la ń lọ. Many people sọ pé the Yoruba nation táwọn bẹ̀rẹ̀ ní 3 years ago, àwọn rí that kind of move mọ́ lẹ́nujọ́ mẹ́ta. Wọ́n nítorí pé kí ni Tinubu ti débẹ̀, and it seems that we are slowing it down. And I will say, not really. Not really. But it is a right to question everything surrounding Yoruba nation. Ẹ ká tẹ̀sí kọ́kọ́ focus lọ́rọ̀ tiwa ká tó sọ pé Nigeria, because Nigeria definitely is going to break. Because báwa Yorùbá bá náà wà lọ, Biafra náà fẹ́ lọ. Bí a Biafra náà dẹ̀ wà, bí a ọkàn parọ́ pa àwọn fẹ́ lọ tó fẹ́ lọ, something will lead to something, and the dissolution, the dismantle of Nigeria is going to happen. Olúgbẹ̀dù, mo ti fáwọn èèyàn ní intel, but mo ti fún wọn ní expo délẹ̀ o. Mo ní joker kan wà lọ́wọ́ yín, èmi ò mọ̀ wá tẹ́ máa lo, kọ́dọ̀ jẹ́ kẹ́ rí lo dáadáa o. Ọlá bá wà pẹ̀lú yẹn gbọ́n mi. I love you too much. I'm going to go back to this manual. I'm going out from my website now. I just want to take us back again to Oro Yoruba Nation, what should have been the guide. Bàbá Akíntóyè gbé manual script kan jáde nígbà yẹn. Mo ti sọ̀rọ̀ lé lórí, mo ti ṣe fídíò yẹn. Ó take me 2 hours láti ka gbogbo ẹ̀ síta. Mo kí $0 lẹ́ǹkan sí. Mo kí grandma gbogbo yín pátápátá. We are not stuck, but àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ nílé pa fẹ́ lọ nísìn, ọ̀rọ̀ ẹbí làwọn gbé dání báyìí nísìn. Ìtọ́jú ẹ̀ expect ni pé Tinubu ni president, kò jẹ́ kébi máa pa wá. Ẹ má tún gbọ́rọ̀ Yorùbá nation kankan wá mọ́ nísìn for now. I mean, I'm not saying power tá a ti dá fẹ́ lọ. There are millions of our people now that are complaining about ebi ń pa àwọn. And they are thinking that abani afigba Yoruba nation atuma mú wọn lọ síbi tí ebi máa pa wọ́n náà ni. So why not just continue with Nigeria? And the reason why I said that is I mean, there was a video that was sent to me, Timo Wo. Okay, torí pé let me not be no. It won't move in YouTube mi lórí TV. Ṣé àbájọ mo ṣàwọn pé kò quality yẹn ó lò díẹ̀. Koiki Media mo fi máa fi wò. Ẹ má bínú. Mo ṣàwọn wò látẹ̀ nǹkan pé fóònù tí mo dẹ̀ ń lò yìí òun ló yẹ kó jẹ́ the best phone mi. Ẹ má bínú, àrí laptop lẹ́nijọ́ mẹ́ta fi ṣe broadcast ni o. So ìyẹn la ṣe ń lo mobile phone. Ó dẹ̀ ti affect the broadcast mi. Yeah, the quality of that now is better. But the backup ni mo wò látẹ̀ nǹkan lórí TV. All right, now it's better. I can now see. I wonder pé kí ló ṣe fóònù yẹn tó dẹ́ ọ̀bẹ yẹn. All right. So, towards Yoruba self-determination, a manual of the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocates at home and in the diaspora. While we are not out on the street campaigning, literally, that is what we are meant to be doing. Just like bound to campaign for politics, awareness, in different district, province, local government. But we don't have the means to do that right now. But gbogbo àwọn tí wọ́n náà wọ́n ní WhatsApp group tó ń ṣe Yorùbá nation, kò síbi tí ìjọba ní ẹ lè jókòó láti ṣe ìpàdé. I understand some of you are worried that tá bá lọ ṣe meeting, tó bá lọ kó wa, tó bá gbé wa, ṣé wọ́n máa wá gbà wá lẹ̀. Look, let's put it this way. In the last 3 years, yes, àwọn kan ṣe meeting or pick one. Probably take it 3, 4, 8 weeks or whatever. Eventually they were released. But I don't think that we can use whatever has happened in 3 years. There is no evidence that
àwọn kan jókòó wọ́n ń sọ̀rọ̀ Yorùbá nation wọ́n wá lọ bọ́ọ̀sì wọn wọ́n wá kó wọn lọ yàtọ̀ sígbà tí wọ́n lọ sílé olóyè àwọn tó bá ní olóyè wọ́n kó wọn lọ sí Àbújá and we took them back even it was a painful one ká dúpẹ́ fún Lady K. So what am I trying to say is that Sherry, the foot soldiers òun ni àwa gbogbo wa including myself I am one of the foot soldiers. Ọ̀rọ̀ tí mò ń sọ níbi ìbáyìí nísìn whether I like it or not kò dé gbogbo ilẹ̀ Yorùbá àfi tá a bá ń parọ́ fúnra wa. It is now the responsibility of the next ọmọ Yorùbá tó ní access láti gbọ́n tí mò ń sọ níbi ìbáyìí kóun náà wá move ọ̀rọ̀ yẹn kó gbé lọ sí the next place. Mo fẹ́ link ọ̀rọ̀ yẹn mọ́ documentary kan tí mo ṣe wò tán lálẹ́ ó ṣì kó 30 minutes mo sọ̀rọ̀ lé lórí lẹ́ǹkan yìí tẹ́ bá ní Netflix ẹ lè lọ wo documentary wọ́n pe documentary ẹ ní Cyber Bunker. This documentary reveals how a group of hackers power the darkest corners of the internet from a Cold War era bunker in a quiet German tourist town. We are not hackers. I want just to clarify that. Why am I using what they are doing? What they were doing was pushing some kind of message out, and they wouldn't have been able to do such without a very powerful structure. The first thing that we need to understand right now, moving forward, lórí ìrìn àjò yìí, our communication around the Yoruba area, the Southwest, must be top notch. We have not done well on that yet. We are breaking through bit by bit, gradually. And the reason why we have broken a little bit faster is because of Oloye Igboho. He has given us the preference during those rallies, before those rallies were stopped by the federal government as at the time. Now that the rally is not out, why are we finding it difficult to move the message from, okay, this is the message portal now. Let's put it this way. Gbogbo wa in the platform by listening, I don't know where everybody is, but I listen pé àwọn kan wà ní Nigeria, àwọn kan wà ní Ghana, àwọn wà ní Cote d'Ivoire. Moment tẹ́yìn ti gbọ́ message, why is it difficult to move this message from year to year, even if it's just 3-4 people? Mukiyawa Fatima Mustafa. Why is it difficult? Why? Because nígbà tí mo wo the guy behind these cyber bunker, CYBER bunker, BUNKE, the criminal on the world. We are not criminals, but we are trying to deliver a message of hope to our people. I'm not talking about I'm not going to talk about Pafeja. What I'm saying now is our communication out in a way that our soft and our hard in terms of the push. Should we be pushing the message very fast, or should we, especially now that I want to all of vote, their hope is still there. We shouldn't rubbish it, because Tinubu is only there for less than 6 months. Even though Tabani economy or Shisha and Konkon, Tinubu only inject the economy. I mean, I don't know. Within the next 6 months, another 1 year, 2 years, and their life will get better, subject to whatever Tinubu is doing. What I'm saying is that, what do we need to do right now so that key message to learn you 3 years ago? What should we do? I mean, apart from Pafeja rally, I'm asking the general question now, because we can't be coming out every day and she program. Program maybe by Egbo long. And sometimes some of you are worried and concerned. I mean, there's a lot of questions that have been
I mean, I've received a lot. I'm going to try and speak to Baba Gbagede more. I don't know what is going on, but in the last 3 days, I've been bombarded with so much message of some videos that he did. I don't know what the video is. I've not watched the video. I got to be honest. But Koda, you know, contemporary contact sorry video yen. It sense to me. But I'm going to try and see if I can watch it. Then I'm going to reach out to Baba Gbagede more. I know he's a Yoruba Nation campaigner. But like I said, whatever anybody is doing on their platform, I don't know. But àwa tó kù tí ẹ ṣì ń gbọ́ yẹn, kí lẹ rò pa lè ṣe to push our message of hope into the minds of our people? That is the first question. Because whatever we are doing right now, and we want to achieve a good result and a good outcome, we must double it up. How we are going to do that, we should not leave it to YSDM now. We should not leave it to Ilano. This is now a message for every one of us. Emma mandate pé tẹ́yìn bá ti wo program kan tó jẹ́ Yoruba Nation program. Lọ́dọ̀ tí yín, báwo lẹ̀yin ṣe fẹ́ bá wa distribute message yẹn to the next 20 people, to the next 300 people, to the next 500 people. The radio section, the actual unit is still not out. There's the app, you know, again, it's part of the message of hope, you know, that we need to also continue to push. But I am talking about the general view now, you know, that the app for that radio. In your radio, every Omo Yoruba tó bá ní app, whether you listen to it or not, excuse me, tí bá click lórí play ní sẹ́wọ̀n aṣọ ẹ̀, whether you listen to it or not, ǹjẹ́ yín fúnra ara yín gan ní app yìí lórí fóònù yìí, ìjà tẹ̀ ní. Sometimes we download even some apps that we are not using. The job of this communication now, ọwọ́ gbogbo wa ló kù sí o. Ṣé rí tá bá fẹ́ ran movement yìí lọ́wọ́ níbi tó dé nísìn, a lè jókòó ká criticize àwọn èèyàn wa tó wà nílé ẹ̀wọ̀n ní gbọ́ máa gbọ́, but ìjà wa náà ń try láti pass message yẹn fún wọn. I've seen people that have watched our video and I don't know how they've done it, they've turned it into audio. Wọ́n ní láti gbé gbogbo ẹ̀. Ó lè jẹ́ bí i 3 minutes nínú ẹ̀. Ní nǹkan táwọn feel pé ó yẹ káwọn send sáwọn ará ilé wọn, wá record ẹ̀, wá post ẹ̀ jáde. Yoruba Nation. The name of the app is Yoruba Nation Radio/TV. Ó dẹ̀ ní orí olókùn lẹ́yìn. Ó lọ bí rainbow báyìí, orí olókùn yẹn wà níbẹ̀. This is a clarion call. And when it is a clarion call, it is everybody's responsibility. Ẹ má fi dídá pé ẹ ṣèbí wọn ní Koiki Media, ìwọlé kó gbé message yẹn lọ sí gbogbo Ogun State. No. It is the job of every single one of us. Now, let's go further. Again, this is 19 minutes past 2300 hours, which is 11 p.m. Ẹ̀yin tẹ́ wà Nigeria ti wà ní 12 p.m. Àbẹ́yìn tẹ́ wà ní ibi tẹ́ fẹ́ pè ní Yoruba land. Yoruba Nation chooses the noble path to its noble goal. What is our noble path and to its noble goal? Kí ni goal wa gangan? Kí la fẹ́ achieve nínú gbogbo wàhálà tá à ń ṣe? Mo fẹ́ wo bí àwọn èèyàn tẹ̀ mọ́ ta fẹ́ achieve. Kí la fẹ́ achieve in this whole Yoruba Nation campaign? Kí ni kan ta fẹ́ achieve? Ṣé à ń ṣe movie bí Afọláyan ni Jọ̀mọ́rọ́wọ̀n àti Bàbá tí tó wá London tó ní àwọn homeless kìnnìkan. Ṣé àwọn homeless táwọn sọ yẹn ṣé lè fi compare pẹ̀lú homeless tó wà lóṣòdì? Sometimes when this individual talks, mo gbọ́ tí Bàbá tí sọ pé tíyàn bá ní 20 million ó yẹ kó wà Nàìjíríà. Ó dùn láti sọ fún àwọn bẹ́ẹ̀ 20 million tó lè wipe out kúrò lákàntẹ̀ within a very short limited time. Ẹ já lọ bá Bàbá Èkìtì sọ̀rọ̀. Ẹ kálẹ́ Bàbá Èkìtì. Ẹ káàbọ̀ sórí ètò.
mo ń gbọ́ yín. Mo ti rí mo ṣé ìjákolúṣọlá ẹ̀gbọ́n mi ni wọ́n ti send number wọ́n ti send message sí mi èèyàn mi dáadáa ni èèyàn mi ni ṣẹ́gun bàbá mi ṣẹ́gun thank you so much. So kí ni mo fẹ́ fààyàn ń bẹ̀ mo kí bàbá lẹ́kìtì lẹ́ẹ̀kan sí àwọn ni chairman Yorùbá World Media nílé ìtẹ̀bá ti gbọ́ lẹ́nu wọn authentic ni. ṣe rí táwa bá ń sọ̀rọ̀ lójoojúmọ́ tá à ń jáde tá à ń repeat the same thing báwo lẹ̀yin ṣe fi báwa gbé the question tí mo béèrè kó tó di pé kọ́ọ̀lù yẹn wọlé ni pé kí ni nǹkan tá a fẹ́ achieve nínú ìtànṣe nísìn èèyàn kan ní fundamentally our identity is our goal okay what is our goal because in everything that we do baba lẹ́kìtì ìyá mi kí ní ìbá tètè mú tán bẹ́ẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀run mi ojú bẹ́ẹ̀ ló máa wà nígbà tó ti tán nísìn ojú mi máa kúrò níbẹ̀ kí ni goal wa gangan what is our goal our goal is we want our own independent nation our goal is that we want to have our own sovereignty our goal is for us to be recognized around the world as Yoruba people but ṣé wọn pé goal yẹn there are many people that doesn't want that goal to happen that is the task that we are fighting. Goal tí bàbá Akíntóyè sọ ní bíbá nínú manuscript tó release ní 2 years ago ó ti lọ bí 3 years nísìn Yorùbá nation bàbá Akíntóyè ṣe sọ pé Yorùbá nation chooses the noble goal inside Nigeria because we don't see any value anymore bí àṣà bàbá lẹ́gìtà ní Nàìjíríà dàbí omi adágún tó bá tẹsẹ̀ bọ́ kọ̀lọ̀kọ̀lọ̀ lè wà níbẹ̀ àkéèké lè wà níbẹ̀ nǹkan kan lè gẹ̀ẹ́jẹ níbẹ̀ because omi yẹn ò ṣàn kò move. noble goal Bọ́lá Tinubu ní Nàìjíríà manifesto tó gbé jáde nìyẹn the APC tí Tinubu ṣe primary tó fi di ó win àwọn kan ní kò ní certificate mo ní certificate tiẹ̀ sí ìbẹ́ta tó Buhari lọ àárí ti Buhari rárá àwọn kan ní ẹ ó ti ṣe drug rí ó ti ṣe kíní kan Buhari ṣe jù bẹ́ẹ̀ lọ. We're not here to back or defend Tinubu. But what we are saying is that the goal of Tinubu, Baba Lekki came out, the goal of President Bola Ahmed Tinubu is to work his way to rectify and stabilize and keep Nigeria for the next president. But àwọn ọmọ Yorùbá kan ní that might not happen. Prophecy kan tí bàbá wa Ògúnrẹ́bí ló post nínú mídíà wà ní èní náà ṣì ni mo try láti gbọ́ mo play lẹ́ẹ̀mejì mo play lẹ́ẹ̀mẹ́ta bí bàbá yẹn ṣe sọ wọ́n rí bí orí olókun wọnú Aso Rock I can't I'm sure some of you have heard it as well but wọ́n ṣáà ní pé kìíní yẹn fọ́ sometimes parables ni gbogbo nǹkan táwọn bàbá yẹn máa fi ń sọ̀rọ̀ àwọn tó máa ń sọ prophecy wọ́n ní fún yín ní the actual what you want to hear but what I heard from there is like the expectation of Yoruba people pẹ̀lú ọ̀rọ̀ Tinubu yìí pé ó máa fún yín ní Yoruba nation ọmọ ẹtùtù ẹ̀dànù bàbá rọ ló wà níbẹ̀ mo kí ẹ innovate mo kí Pastor Emmanuel Tọ́gbà Ìkálẹ́sà mo kí gbogbo ẹ̀yin bàbá wa náà lóra it's all lies. Tinubu will never give us Yoruba nation. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn kúrò. Manifesto tí Tinubu gbé wá òun ni pé Nàìjíríà òun máa lọ sí Saudi Arabia, òun máa sign pact pẹ̀lú wọn, MOU pẹ̀lú wọn, wọ́n máa fún wa ní energy, wọ́n dẹ̀ bá wa ṣe security. Tó bá ṣe security yẹn tán, the same Saudi Arabia náà ni àwọn múlà tó máa lọ bá padà pé security tẹ fún ọ nígbà tí Tinubu wà níbẹ̀ ẹ bá wa withdraw. Maybe some of you don't know that because Borno State Governor Zulum sọ fún wa pé àwọn ọmọ tó ń bí lọ́wọ́lọ́wọ́ nísìn tó kó sínú IDP camp wọ́n máa wipe Nigeria out of the map and we are not concerned. So Tinubu fẹ́ slow wọn down pé kọ́ máa wipe wa but Tinubu ní limited time tó máa lò lórí oyè mbẹ́. So again I'm asking,
Yoruba nation chooses the noble path to its noble goal. This is the message that Baba Akintoye gbé jáde. Àtàndá Síkírù mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá. We have 191 local governments. Adúpẹ́ washing machine ti fọ́ tán. Aago 11 àbọ̀ ló fẹ́ lò. A ṣì wà lórí live. Mo tún sọ lẹ́ẹ̀kan sí. Yoruba nation chooses the noble path. Ẹ jẹ́ ká lọ wo meaning noble, N-O-B-L-E. Tá bá pè nǹkan ní noble. Kí ni meaning noble ní èdè Yorùbá? Ẹ̀yin tí ẹ lè bá mi ṣe àyàngbí fún ẹ. Noble. Noble. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixella. Mo kí Mr. Stone Cold. Mo kí yín sà. Mo kí Aláwọ̀ Bàbá. Wọ́n ní thanks for always supporting your race. Mo rí brother mi Plan B Ogunmọ́lá. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ wa lórí Mixella, it's just the audio version. Ó clear, ó crisp gan. Wọ́n gbọ́ mi kétékété lórí ẹ̀. So tẹ́ bá need the link yẹn, ẹ jẹ́ ká mọ̀. It's not a radio, it's just an audio. But most of the time, mo rí àwọn èèyàn tó máa ń pè ní radio wa kò sí ọ̀kan tó ń jẹ́ radio. I mean, you can call it Koiki Media Radio, but in the nutshell, radio ni kò gbọ́dọ̀ ní frequency. Ẹ má ká máa ìyẹn ni Professor Wole Soyinka ṣe ń bínú pé this generation of internet and understanding nǹkan mọ́. So radio ó gbọ́dọ̀ ní frequency. Nǹkan pè ní radio nìyẹn. Àgídìgbò 97.7 FM. Nǹkan pè ní radio nìyẹn. Wọ́n lè wá ní app. Òkèèyàn kan béèrè link ẹ̀, a máa fi sórí a máa ń post ẹ̀ torí pé tẹ bá ń follow wa lórí TikTok, lórí Twitter nǹkan, a máa ń post ẹ̀ all the time. Tí bá bẹ̀rẹ̀ program, mo máa ń post ẹ̀ léraléra. Link yẹn nìyẹn. Ìyẹn kò ń jẹ owó púpọ̀. A little bit of megabyte ló máa ń jẹ. So link tẹ bèrè yẹn, òun ni mo send wọlé yẹn. Tẹ bá gbọ́ wọlé. Ìyẹn náà dẹ̀ máa ń fún yàn ní notification. So ẹ̀yin tẹ bá follow ẹ̀, moment bá ti go live, ẹ̀rí notification lé lórí, especially ẹ̀yin tẹ́ máa ń complain Koiki Àríyé lórí Facebook. We have 500,000 followers lórí Facebook. Facebook mi kan ní 300,000 plus followers. Wọ́n ti restrict ẹ̀ pa àwọn ọ̀jẹ̀ kó move. I make another one, ìyẹn ní 110,000 followers. Wọ́n ọ̀jẹ̀ kó rìn. I need another one, 96,000 followers. Wọ́n ọ̀jẹ̀ kó move. So I don't care. This is why we say ẹ̀yin lẹ máa bá wa move ẹ̀. Mo kí yàwá Amúdàlát Owóyẹmí Ọlájàlá, mo kí gbọ́n ìtawà ní Libya. Mo ṣe ń padà lórí, mo ní kí ló ń pè ní noble. Mo rẹ́ ẹni tó bá mi ṣe Yorùbá àyàngbé fún ẹ̀. Noble. Yorùbá ni mo fẹ́. Odùduwà has arrived. Mo kí yàwá Ọlájírè Kókà. Mo kí ìyá mi Comfort Ológunjà, àwọn tí lè lọ ṣe night. Kọ́lọ́mbà dúró ti mọ̀lẹ́bí ìyàwó sister wa tó wà lórí ètò ní gbogbo gbà. Gbémilékè. She lost the mother. Kọ́lọ́n foríjì ìyá yẹn. Kọ́lọ́n foríjì wọn. So that's why we haven't seen her for a while. Kọ́lọ́n foríjì wọn. Eniola. He said Eniola. Okay, noble. Noble. Is a very powerful word. Noble. Having or showing fine personal qualities or high moral. This is who we are. We are noble people. Yoruba nation chooses the noble. Ọlọ́lá, okay. Yorùbá yẹn tètè yé mi lẹ́ẹ̀kan ni. Ẹni ọlọ́lá ni Odùduwà kọ. Ẹni ọlọ́lá, okay, ó ti yé mi nísìnyí. Ẹni ọlọ́lá ni wá. Mo wá ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lálẹ́ pé ǹjẹ́ ẹni ọlọ́lá ni wá? Ìyẹn kan náà sọ pé more like olówó. Ṣé a agree pé ẹni ọlọ́lá ni wá? Then tá bá wá jẹ́ ẹni ọlọ́lá, kí ló dé táwọn èèyàn ṣe fẹ́ lọ síbẹ̀ yẹn? Ìyẹn kan ní how many radio are we going to have? Ẹ ṣe gan ni fún ìbéèrè yẹn dáàdi wa Ọmọ́tọ́ṣọ̀. Èmi náà béèrè pé how many radio ló wà ní Nàìjíríà sà? This is still why we are saying gbogbo tí mo ṣe ń sọ látẹ̀ǹkan, mo ní communication in tí mo ṣe ń bẹ̀rẹ̀ lálẹ́ nísìn kò dé gbogbo 191 local government. So we need, if we have 300 radio, kò tí pọ̀ jù, because ní Nàìjíríà lénìí
I don't have the data, but I'm sure that they have many, many radios. And most of the one that she need, that to see the Yoruba nation yẹn tó jẹ́ pé orí kíní lòun wà shortwave kò sí orí FM. So answering question is a good question, but I still need enough. Kódà I still need enough media tó ń ṣiṣẹ́ tàn ṣe. We still need more people. Tá bá jókòó sí bíbà tá rò pé ìjọba wa ti gbọ́. We have 191 local government nílẹ̀ Yorùbá lálẹ́ nísìn. Ọlọ́lá yìí àti ẹ̀yẹ ẹ̀ṣẹ̀gọ́nà Odùduwà has arrived. So bó ṣe jẹ́ ní ẹ̀dáde wa, mo ṣe comment in how many radios are we going to have? As many as we need to create awareness. Bí dáàdi mi ṣe sọ, Benson Adédire. Bàbá Lẹ́kìtì wà Lẹ́kìtì nísìn. Is working tirelessly. It could burn out quickly. But if he has extra people doing the same thing in all the local government, Lekiti, because oore tí Bàbá Lẹ́kìtì fi gbà nínú Yorùbá nation kò dí tẹlòmíì lọ́wọ́. Oore tèmi ṣe nísìn kò dí tẹlòmíì lọ́wọ́. So we need to create, ìyẹn mo ṣe ń sọ pé movie tí mo wò yẹn tí mo pè ní cyber bunker tó bá jẹ́ pé ẹ láǹfààní àti wò ẹ mọ̀ pé communication wa kò tí ì rìn dé anywhere. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ibi tí à ń support media dáadáa, especially the structured media, which is the Yoruba world media, àtàwọn independent media náà, by now, ó jẹ́ ká ti ní server tiwa. Yeah, orí Netflix ló wà. Ìbí iṣẹ́ wò lálẹ́ ni, but mo ti wò tán kó 30 minutes. It's 1 hour 41 minutes. Cyber bunker, the criminal underworld. Okay, one Olola doesn't mean money. It means affluence and nobility. So, ìyẹn ní sọ ní ṣe ní òun lọ bá mo ṣe fẹ́ pàdé yìí lọ́nà. Ẹni yìí ni wá. Ẹni tó bá dẹ̀ níyì ó bẹ́tà ju owó lọ. Àbí báwo la ṣe máa ń sọ̀rọ̀ yẹn. So we are now getting to a stage where we need to start building our own database. Mo ti kí síwájú ìyá mi Fọláṣadé Òjó, ẹ bá ń kí grandma sínú ilé náà. Àwọn tó ṣe ń tọ́jú àwọn tí ń tọ́jú àwọn màmá wọn sínú ilé. Àwọn màmá wọn ti pé 80+. By now, ó yẹ kí Yorùbá nation, ó yẹ ká ti ní our own server. Ta ló mọ̀ tán pè ní server? Mo kò lè assume pé everybody ló mọ̀ server. Ta ló mọ̀ tán pè ní server? Gbogbo tá à ń ṣe lórí social media yìí nísìn, inú server kan ló wà. Ẹ mọ̀ power of communication. If we are going to break through, with almost 200 local government and nothing is working, Benny, TJ Baba. Our first priority now is to make sure that we have a strong network. Network here, then, gbogbo àwa tá à ń gbọ́ Yorùbá nation nísìn campaign àtàwa campaigner àtẹ̀yìn tẹ̀ ń gbọ́. Mo kí ẹ citizen wa Ayọ̀kúndé. Welcome to the program, my brother. Family incumbent. Ọlábàáfin lálàáfíà. Server in Yoruba means olùpìn. Busy man. Noble path means a way of life to be followed, practiced, developed by each individual. Ẹ̀gbọ́n mi Baba Benson is to transmit our personal media. We can have a server in America. We can buy it. Tabata Zoka fi gbé sí UK. I think America is still a little bit, not too bad. Kò ṣe pé UK náà lè gbé sí bíbá. By now, we should have a proper office, well-staffed, working day and night, 24/7 for the Yoruba people. We have it already, and that is what the central office, Belaon tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Bàbá Akíntóyè tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
So what we should be doing right now is we should start migrating gbogbo tá tí ń ṣe yìí, and we should start putting it into a one unit block, just like báwọn people ṣe ṣe àwọn cyber bunker yìí. Ẹ jẹ́ kí n kàn fún yín ní brief a little bit of what they've done. We are not criminals, like I said, but what these guys have done is they created a channel, which is what we are doing now as well. Èmi lè ra, mo lè ra space lọ́wọ́ wọn. Tí bá wá ra space yẹn, in táwọn sọ ni pé in tó bá wù mí mo lè máa ṣe. Mo bá máa ṣe drugs, mo bá máa ṣe porn, mo bá máa ta igbó. Tí wọ́n ní pé àwọn ń ta space. Àwa nísìnyí àwọn ò ta space. Àwa ń fẹ́ kí ọmọ Yorùbá lọ sí a noble path. Oh yeah, the Yoruba Nation Radio is already working. It works every Monday to Friday, but the live transmission comes up at 8 to 9 p.m. every Saturday and Sunday. It's quite expensive, satellite. But we can still move our message. By now, Oye Katima call Iwe be, even if it's just 2 sheets. Talk about the Nigba can print in Nigeria, Ambossy Bossy, we can still print it. As long as Tobati were coded. Koja bala méjì. Paper every Monday to Friday in the morning in the UK. It is free. Killer washing for any free. Because ẹlòmíì tó bá ní 20p ní àná òun lówó. Problem tá ní nìyẹn, kò ṣe gbogbo èèyàn ló ní data láti gbọ́ wa. So we must continue to look for a solution to deliver the content and the message of hope, the noble path. Because APC, Inte Tinubu fẹ́ offer àwọn Nigerians àtàwọn Yorùbá tó wà níbẹ̀ is the manifesto tó gbé dání, not the noble path. Noble path ni Baba Akintoye gbé dání, ni Igboho gbé dání, ni Baba Banja Iloge gbé dání, àti gbogbo ọmọ Yorùbá. And kí ló ń pè ní noble path àti ṣàlàyé lẹ́ẹ̀kan. So let me read it again. Yoruba nation chooses the noble path to his noble goal. Ṣé rí pé ó pín sí ọ̀nà méjì. Wọ́n ní noble path, wọ́n ní noble goal. Ìyẹn mo ṣe ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé kí ni goal wa? Ṣé goal wa ni pé ká kọ̀ máa jáde Yoruba nation no going back? Koiki mo like ẹ, ìwọ náà tọrọ owó, ó yá lọ. Èyí dára, ó yẹ sọ̀rọ̀ gbùrùgbùrùgbùrùgbùrù, ẹ bá wa like, ẹ bá wa share, àwọn náà lọ. To Madrid any Sunday, Yoruba World Media, Wednesday, no. Those ones is just to prepare our mind for the noble path, but the actual goal we're going on. Only way we are one people, one culture, one language, Yoruba nimi. That should be what should be Nigba Yawani Bububa. As much as we are still in Nigeria doesn't mean that we must not have this now in our chest. I take kúrò nínú Nigeria, but lọ́kàn ara wa nísìn a gbọ́dọ̀ gbà pé in tó fi mú wa pé a fẹ́ lé goal kan kò ń ṣe football goal. Goal yẹn ni pé in ta fẹ́ achieve yìí, it has to come true. But ṣé wọ́n expect pé èmi nìkan ni kí n gbé? Kí wọ́n kọ̀ wá kẹ́yìn lọ. Mr. Koiki Boleba, I mean, sometimes people are Ibola Bashede. Mama be Ibola Bashede. Ibo ni gbogbo Bashede. I understand the pressure in Nigeria right now. There's a lot of pressure going on in that shito country. A lot of you are struggling. And you are really, really struggling. We got to be honest. We cannot solve all that problem. But Mukia Akima di Orasa, Kolomba Fitanelon Sile Kowa Pelue. For the fact that Baba Akintoye says that a manual for the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocates at home and in the diaspora. So Baba Akintoye sọ pé our diaspora nìkan ni ká ṣiṣẹ́ yẹn. One, it is for every single one of us.
This is why they call it movement. It will involve many, many hands on deck. Lára movement yẹn náà láti rí àwọn kan tó ti pull it away. Ìyẹn àwọn Dúpẹ́ Onítìrì. What they've done is, Sherry, let me explain something what Dúpẹ́ Onítìrì have done. There is power in two. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n lò báyìí. Òyìnbó máa ń ní 2 heads is better than one. I'm sure some of you have heard that phrase. Orí méjì, ó sàn ju orí ẹyọ kan lọ. What Dúpẹ́ Onítìrì have done is what I call is a strategy to make sure that rather than having our mind to be on one, kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, we cannot avoid them because they are still there. And òun náà fún wọn ní hope pé in tó ń gbé dání confam ni Ọlọ́run ló rán òun bla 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 blo blo blo. Wọ́n ti declare láti last year. Òun náà sọ pé hope wà. She was able carefully. Ẹ máa máa pè ní àwọn kan wá iṣẹ́ tó ń ṣe nìyẹn tó ń sanwó fún wọn. What they just need to do is just use somebody to destroy something. Dúpẹ́ Onítìrì knew the power of the Yoruba people. We were ready. They studied this from behind the scene. What ti lọ wo profile àwa kọ̀ọ̀kan. Kò ta lélẹ̀, ta làwọn eléyìí. They now realize that it will be difficult. Gbogbo ala ní kan tá à ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé we literally abandoned everything we were all doing to put our energy in this, and they've never seen that before. So in Tawa Shenipoke, if we penetrate them, we need to divide them. Tẹ́ bá ti divide wọn, tí wọ́n ta wọn síra wọn, probability pé in tó ń fẹ́ yẹn ó máa wáyé o, but ó máa wà delayed longer than what we expected. So what she's doing right now is she's using a delay tactics, but our not allow delay tactics. We will continue the campaign, but in reality, she has actually divided the program. And this was done deliberately. Deliberately. She knew what she's doing. But she's running an organization right now, but and you're trying to figure out that is so normal. You have set up a structure on their own. That is an organization you are running as well. What she's doing is, because I remember when we were working with her behind the scene, I realized pé olórí burúkú ni, kò ní anything láti offer. A fún wa ní impression àti gbogbo ọmọ Yorùbá pé òun kọ́ lòun ní kiri yẹn o, ẹ̀yin lẹ ní. And I'll give you an example. Ẹ bèrè lọ́wọ́ pé mo lọ bá ọ̀rọ̀ passport dé. Olórí burúkú ni ìyá ẹ̀ Ọlọ́run. Bàbá started it. She manipulated the whole thing. So what we are now dealing with now is that one body that was holding up to, and I'm going to give you another angle, Kelly, if you understand. I said it at the early hours of this morning. Program to Mushelano. Mufelo the website, Mufeshi another one. Timon saw a proposed constitution, though I know it off it. I can even read that off it. August 2021, Niwo created the proposed Yoruba constitution. As at that time, Dupe àtàwọn team, they were monitoring every step that we were taking. They knew that this movement would achieve its noble goal. They knew that.
they were aware that noble goal yẹn a máa achieve ẹ̀. Ó lè má wá achievable in ọ̀nà tá a fẹ́ gbà kó jẹ́ pọ́nà míì. But what they've now done is penetrate them, pull this side, pull that side, and let them continue to fight each other. Wow, táwọn dẹ̀ mú NSC pẹ̀lú àwọn tó ń rán níṣẹ́. And let me say this. I don't have any clear evidence to this now. I'm just from experience and somebody that watch a lot of movie and documentary. I won't be surprised that Dupe is not working for an international foreign, she's not working for as a foreign agent. I won't be surprised. Ashatishe TV, Mukinya Kale, Ashake rather, sorry, Ashake TV. Mama mixing you, Mijimani Ashatishe, Kilo de Maui, every time Tibari Ashatishe, ni Mankwe, Ashake TV show. Eba ma follow, sister Bato, to dan to da da, lo not about sorrow. I won't be surprised that that woman is also a foreign agent. And when I say foreign agent, she could be working for CIA. She could be working for MI5. She could be working for Mossad. And she could be working for the DSS. Even though she comes and say, oh no, she's federal government and all that. So let's leave that one. It's just to buttress that this movement, because I'm talking about the whole movement now. We started with Oloye for the first 1 hour in case the Bayatik Boy and Emalate rewind. But we are now on Niboni movement today. Where are we heading to and how far have we progressed? But we cannot progress if Bubuwa Oba think that we have to choose the noble path to his noble goal. Follow Ashake TV, Lori YouTube, about follow Yayan. And I'm going to share one of our videos so that element so because I want them to follow them a monton loni. Kon Ashake ton konrin o, because ele ti mo gbe to gbe wa nisin Ashake ton konrin lele. So Ashake TV, that's all. Sister Watonship program. I'm going to try and pull that out in a minute. All right, let me go on Facebook. Moki Babawa Laiton Olatayo. Frank Dudu Moki Ebomi. I should sorrow about everything surrounding Yoruba nation. Everything surrounding Yoruba nation. Well, I'm sorry, Lori. All right, sister, I'm going to story YouTube. So, voice sister, me and kí àìdánwọ́kọ́rò fó bẹ̀ wípé wọ́n ti fi Emefiele sílẹ̀. Emelemele fi emele, ebemele fi emele, gbogbo ẹ̀ ni wọ́n ti fi sílẹ̀. Wọ́n ti fi Emefiele sílẹ̀ o, pẹ̀lú gbogbo àdánwò eléyìí tó kó àwọn ará ìlú sí nígbà fowórowó. So, sister, me so I'm not sure page on sit on this. Wọ́n ní ẹni tí ọjọ́ mẹ́wàá ni wọ́n fún wọn. Wípé ẹni tí wọ́n bá bá owó àlòkù mọ́ lọ́wọ́ wọn ò ní gbà mọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn bá ń sáré ni wọ́n bá ń rìn ni wọ́n bá kówó lọ. Ṣé ẹ̀yin fẹ́ sọ fún wa iye àwọn ènìyàn tí fowórowó ọ̀wọ́n gógó owó eléyìí tó wà ní ìta ní gbogbo àsìkò yẹn tó. So tẹ́ bá fẹ́ gbọ́ nípa ẹ̀sìn ẹ follow sister mi yẹn Ashake TV show ẹ bá jẹ́ ká lọ follow wọn kó lè máa rí more program ṣe lórí program tí wọ́n ṣe fún wa. So ẹ jẹ́ ká padà sórí how do we push the Yoruba nation message fáwọn èèyàn wa nílé. It is a big task, but it has to be done.
let's take you through to what Baba Akintoye said. A manual of the Yoruba self-determination struggle for Yoruba self-determination advocate at home and in the diaspora. Professor Adebanjo Akintoye. I'm not going to read everything. It's just a few 2 or 3 lines. Introduction. The following is a guide or manual for the use of all Yoruba patriots engaged in the struggle for Yoruba self-determination. It supplies to all supporters of the self-determination struggle the kind of information. Information la gbọ́dọ̀ máa lò láti fi convince àwọn èèyàn wa. Ṣé ká kọ́ máa bú Tinubu nìkan kò ní dá fún wèrè òdìbàlújẹ́ wẹ́rọ̀gbẹ̀wà. Would that change the mind of people and say, because maybe we have to also start thinking of another tactics. The kind of information that they will need to persecute the struggle. What we are doing is we are trying to prepare the minds of our Yoruba, whether they agree or not, that there is a noble path to its noble goal. Path tá ń ràn lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nísìn, path yóò gbé wa, kò help wa. Ó ti ṣàkóbá àdápá fún gbogbo wa. Regardless of wherever you are, àtẹ̀ntó wà níta, àtẹ̀ntó wà nínú ilé, ibikíbi tó olúkálùkù wà ní gbogbo àgbáyé, this country tá à ń pè Nàìjíríà, ó ti ṣe àdánwò àkóbá àdápá fún wa. And the only way we can now have a better life, we can slow it down, how they exit. But ìdí tí kò ṣe fẹ́ slow down nísìn ni pé Yorùbá ni ẹni tó ń ṣe president. Ìyẹn dẹ̀ ń fún wa ní conflict of, which is the same thing. Tẹ́bá ohun tó ń play láàrin àwọn Afẹ́nifẹ́re méjèèjì nísìn. Àwọn kan support Tinubu, àwọn kan náà wọ́n support Tinubu. So that is a conflict of interest. Because interest ti àwọn pa Reuben Fashion ti ni pé Tinubu ló wà níbẹ̀, ẹ jẹ́ kó ṣe àsìkò ti Yorùbá ni. Àwọn Ayọ̀ Adébánjọ sọ pé àsìkò ọmọ Ìgbò ni, ẹ jẹ́ kó ọmọ Ìgbò ṣe kí ìlú ìṣílẹ̀ wà balance. Because tí Tinubu bá parí ẹ̀ nísìn tó ń ṣe tẹ́nu ẹ̀ tán, àwọn Hausa ló máa gbà padà. That is the agreement tó wà nílẹ̀. And we must understand that. So Tinubu is not working towards Yoruba self-determination. I'm sorry to say that. President Bola Ahmed Tinubu, his own job is not working towards self-determination. Iṣẹ́ tó ń ṣe ni pé, let me stabilize, fix the problem tí Buhari dá sílẹ̀ àti Yẹmí Ọ̀ṣínbàjò. Òun náà fi gbé láti bẹ̀ láti rectify ẹ̀. Ó máa rí ṣe kò ní rí ṣe, ìyẹn kù sóhun àti àwọn cabinet ẹ̀ lọ́wọ́. Manual is meant to supply guide to the struggle, strategies, and method. Many people have criticized the movement, and kò sí nǹkan tó gbọ́dọ̀ wà láyé tí wọ́n gbọ́dọ̀ má criticize. That is the nature of humans. Baba Gbedani tẹ́ criticize it, that means pé àwa gan gbọ́dọ̀ yẹra wa wò pé Gbedani tó criticize. Ṣé fẹ́ náà lẹ wá ní sí wa tó yẹn, kí ló dé? But there must also be strategies. Not all the strategies ló máa wá sórí social media, and not all the strategies would work. Tabania, the other movie tí mo wò ní tí mo sọ̀rọ̀ lánàá, The Killer, asọ̀yẹn lánàá there. When I watched that movie, the guy he kept on saying that you stick to oníbóṣe lòyìnbó yẹn. You stick to the plan. We stick to the plan. Kí ni plan wa? Àfẹ́ Nàìjíríà mọ̀. It will be stupid of me to come out tomorrow kí n tó wá máa polongo Nàìjíríà fún yín, ẹ̀yin gan máa pa ṣé nǹkan something is not right. So àwọn tó ń ṣe iyèméjì yẹn, which a lot of us, ẹ̀yin tẹ́ ṣe ń wò wá gan sef, àwọn kankan ṣì ń ṣe iyèméjì, because
tí confam pé lótìtọ́ lódodo kíní ìwà in reality nítorí pé expectation yìí ni pé Ọọ̀ni of Ifẹ̀ máa jáde á sọ fún yín pé excuse me, á ní kẹlẹ́gbá Yorùbá nation. Don't expect Ọọ̀ni of Ifẹ̀ to come out and tell you that. Don't expect Awùjalẹ̀ to come out. Don't expect, bẹ́ẹ̀ ni ìyá mi Àṣàkẹ́ TV ní èmi ló kàn gàrí àgbàdo àti cassava. Tinubu is not for self-determination. So it is us now that have to find or look at the kind of strategy. And when I say strategy, Mukia Isidollah, I cite my brother. And when we talk about strategy, strategy comes in different shapes and ways. We should think of many things to propagate the message of Yoruba nation. Hello ni. Okay. You can start selling àgbàdo and say Yoruba nation àgbàdo lele. Maybe that will put the message of hope. Fáwọn èèyàn wa. Ẹ̀yin lè discount ẹ̀. Tó bá ń ta àgbàdo ní 500. Ẹ̀yin ṣe tá ti ní 450. Kan ní kí ló dé ní Yoruba nation ni. But nítorí pé a ṣe expect pé kíyàn kan bá wa ronú kó bá wa think. So our strategy and methods is the responsibility of every single one of us, not just one person. Though this manual was motivated in the context of one main organization, Ìlànà Ọmọ Oòduà. Ǹjẹ́ gbogbo àwọn organization tó kù, ǹjẹ́ wọ́n mú rúlò àbáwọn náà kọ̀ dá tiwọn sílẹ̀? Now we have multiple different organizations. Tabani Muke Mole Yoruba. Tabawani all these multiple different organizations. Template they will have to follow. Àti pé kí ni the final goal tí wọ́n ní Yoruba nation. But ṣé àwọn ló máa move ẹ̀ tá máa fi gba Yoruba nation ni àbáwọn kàn ń ṣe awareness? Because awareness is different from the movie shaker. Àwọn tó fẹ́ move ẹ̀ gangan. Though it's part of it as well. So manual tó ń sọ̀rọ̀ yìí 35 script manual tí Bàbá Akíntóyè kọ jáde ní 2 years ago yìí. Wọ́n ní it is meant to motivate, but it is in context of one organization. Kí ló ń pè ní organization? Again, ẹ máa rántí pé Dúpẹ́ the 419 every now and then I know one ẹgbẹ́ èmi ò lẹ́gbẹ́ o Ọlọ́run ní kí n dẹ́gbẹ́ sílẹ̀ bó lórí burúkú ààrẹ ó kó gbogbo wọn jọ ó kó wọn sójú kan ó lóhùn lẹ́gbẹ́ tó bá tún máa wá lẹ́gbẹ́ ńkọ́ kí ló ń pè yẹn? She's a psychopath. Tẹ́ bá mọ̀ tán pè ní psychopath ẹ lọ wo dictionary. That woman is a psychopath. But àwọn tó wà lẹ́yìn ẹ̀ they are very, very intelligent. They just needed that mommy water spirit. Kó wọnú sí wa lára. Ṣé máa ojú kan ló wà tó ń destabilize gbogbo tó ń ṣe kò kúrò lójú kan. She has not left one particular location. Gbogbo pọ̀ wà lá Amẹ́ríkà ní gbogbo yẹn fàbú ní irọ́ ni. Nàìjíríà ló wà. Ojú kan ló wà. Ó dẹ̀ ní different people. Wọ́n wà lábẹ́ group ìbáyìí nísìn, lábẹ́ program ìbáyìí nísìn. Àwọn ní láti fún ní gbogbo 3 hours. Wọ́n kàn máa summarize tí mo sọ ni in 10-20 minutes. Wọ́n summarize ẹ̀ fún. A ní kó fi Kóìkì sílẹ̀. A ní kò ní gbọ́ kò dẹ̀ nígbà. Because wọ́n mọ̀. A ní kó fi Yèyé Dára sílẹ̀. A ní kó fi Bàbá Èkìtì sílẹ̀. But irú ìjìnlẹ̀ yẹn ó ti mú ẹ̀pọ̀n yẹn dání sábẹ́. And ìjìnlẹ̀ tó ń gbé ní Turkey. Turkey is a very good country. Àwọn ghost bẹ́ẹ̀ ni ìyá mi Àṣàkẹ́ TV. Okay, Ìmọ́lẹ̀ Yorùbá ní ó ti di 3 group. How? Turkey tíjìnlẹ̀ wà tóun fún ẹ̀ ní this brief pé àwọn ti gba country. Ṣé òun lè sọ fún yín pé bí Hamel Atatürk
Kemal Atatürk. Ta ló mọ̀ tán pé bẹ́ẹ̀ triple DRS mú kí yẹn gbọ́ mi báwo ni gbogbo village. There's a guy called Kemal. Mustafa Kemal Atatürk. Ọmọ Yoruba 1, 2, and 3. Okay. Benny, she's a very funny. Well, she's not a funny woman. She's a very, very deceptive woman. Manipulative. Ìjìnlẹ̀ náà ti gba country fún yín, and the question you should ask them is, country tó ń wà yẹn, báwo ni country yẹn ṣe ń run, báwo ló ṣe ń operate, àti pé báwo ni history country yẹn mú kí àwa Moruf làwà. Because ìtàn tá gbọ́ nípa Turkey tó ń fi ń pe bọ̀bọ̀ kan ní arákùnrin kan ní Mustafa Kemal Atatürk or Mustafa Kemal Pasha until 1921, and Gazel Mustafa Kemal from 1921 until 1934 was a Turkish field marshal. Yamola Jurikukani, very clever woman but very dangerous. Let me say something to you. She can kill right on the spot. She's a very dangerous woman. Very, very dangerous woman. Don't joke with somebody like her. They want to relate low a lot of assassins. She's a very, she's very, very calculative. They have a ṣẹ́rí gbogbo team tó máa ní tó jẹ́ àwọn tó ń bá ṣiṣẹ́ láti ta àwọn láti inú ilé wọ́n lè má ju 10 lọ. Iṣẹ́ táwọn kan lọ ń ṣe lé mo sọ fún yín o. Intagbedani is a very delicate and what Shell lè sponsor ẹ̀. Shell oil company lè sponsor ẹ̀. Ẹ̀rọ ògbé movie ni mo sọ rẹ̀. Reality ni mo sọ yìí. It's not a joke. So when we are saying that a country, táwa náà fẹ́, somebody like these Mustafa Kemal Atatürk fought to defend and protect. Ẹkúṣẹ́ yẹ mo rí gbogbo ní Ìbàdàn pẹ̀lú ọ̀rọ̀ rédíò yẹn. Màá sọ̀rọ̀ lórí as well. Bẹ́ẹ̀ni, ìyá mi Ọlájúre ní that man was a great mind who unified Turkey. Ta ló ń try láti unify àwa nísìn? Bàbá Akíntóyè. Because that is the noble part. Àwọn Afẹ́nifẹ́re ti try. And I'm not going to sit here and knock them out. They've tried. But in Tofe achieve from Yoruba what it failed láti gbà fún wa. Mo kí ẹ easy. Kò náà wọ́wọ́wọ́ kò ní tán níbẹ̀. Àwọn Afẹ́nifẹ́re, I'm not here to knock them off. They've tried, but they failed to give us the structure that we want. Whether we don't want it anymore now, but a restructure that we thought we will all get. Afẹ́nifẹ́re failed to give it to us. Kí lẹ rò pé wọ́n ṣe fail is against a kind of a discussion that we can talk about. And this is the reason why Yoruba nation, we cannot afford to fail. And we have, look, Afẹ́nifẹ́re has been on the journey of Amagba restructure in the last 30 years. And títí di wákàtí, kò tí sí ìjọba kankan tó fún wọn ní restructure yẹn. And they are still talking about restructure. This is the reason why the only hope tani nísìn òun ni pé kọ́ba Elédùmarè ti Kristẹni ni ti Mùsùlùmí ni ti babaláwo ni kó ti Bàbá Akíntóyè lẹ́yìn.
That is the only hope. Because Mustafa Kamel Ataturk, I'm sure pé òun kọ́kọ́ ló ṣiṣẹ́, but òun ní the front of the fight. The Turkey fi di tó di Turkey lẹ́ni tó fi ń pè ní Turkey. So sometimes you might wonder pé ìjìnlẹ̀ mọ gbogbo ilé ó dẹ̀ fún ní impression pé àwọn ti gba country wọ́n dẹ̀ ní field marshal, because field marshal òun ni Dúpẹ́, but Dúpẹ́, a very clever woman, would never come out and give you that impression pé òun máa lead. Gbogbo pé a máa pàdé ní Ìbàdàn yẹn, Fàbú ní gbogbo yẹn, ẹ lọ kọ sílẹ̀ lẹ́nu pé mi mo sọ bẹ́ẹ̀. Fàbú ni. Ó máa mú bí àṣà ìyá mi Àṣàkẹ́ TV múlẹ̀ ní Dúpẹ́ Onítìrẹ, a máa múlẹ̀ fún yín ni. Ẹ dẹ̀ mọ̀ pé torí pé ẹ̀mí ọmọ Yorùbá ti kúrò lára Nàìjíríà, but in reality a ṣì wà ní Nàìjíríà. So àwọn gullible ones tó ṣì ń tẹ̀lé wọn yẹn, there is still hope. Ẹ jẹ́ ká ka ìtàn díẹ̀ nípa Mustafa Kamel. Ọ̀nà wo lòun fi gbà? Kí ni nǹkan tó ṣe tó fi di pé ànákọ́ ni ó pé, is it 80 years or 100 years? Ẹ bá ń fi sínú comment section nínú YouTube. I think 80 and 100 years don't celebrate it tó jáde láyé. Kò ń ṣe pé Turkey lè ní inflation tó wà níbẹ̀ kò ń ṣe kékeré, but àwọn ọmọ ìlú wọn sì ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́. Búrẹ́dì wọn ti wọ́n, mílìkì ti wọ́n, tòmátò ti wọ́n, wọ́n jẹ cheese ojú kíló dálẹ̀ lọ, but àwọn ọmọ ìlú wọn sì ń jẹ oúnjẹ mẹ́ta. Látara pé èèyàn kan fi rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú wọn, àwọn ọmọ Yorùbá ò fẹ́ gbà pé Professor Adébánjí Akíntóyè ni aṣíwájú wa. We are very, very difficult people. We don't want to accept. A fẹ́ gbà pé bàbá yẹn òun ni aṣíwájú wa, regardless of whatever we think about him. He is the leader. I'm not talking about only leader Yoruba generally, because I now am fairly tó ń bára wọn jà. But nínú Yoruba self-determination tàgbé dání, we are just 1 more hour into the program. So I'm at 1 o'clock. I'm at parí ètò yìí. Kò ní ju 3 hours long. We're already 2 hours 3 minutes. Inú Yoruba self-determination tàgbé dání lé ní o, Bàbá Akíntóyè ni. Ìyá wa Ọlájírè ni, let's put our mind back to 1964, 1965, to the Western region. That period was a mini revolution. Those young men of that period, one of them is Stephen Adebanji Akintoye. So he has the reliquist. He has what it takes to lead the movement. All he needs now is those of us that are strong, those of us that have money, those of us that have method, those of us that have strategy to come out and work with him. Bola Tinubu is not going to work with Baba Akintoye, because Bola Tinubu is for Nigeria, and that is the project on Bidani. Let's talk about Mustafa Kamel Ataturk a little bit. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kó ìjókòó lórí program tálẹ́ yìí. A ti wà níjọ́ Sunday. Mo kí gbogbo wa pé happy Sunday. What God cannot do will never exist. Wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Wọ́n ní sí pẹ̀lú yẹ. Yorùbá máa bọ́. Àsìkò àtìgbà nìkan náà la kọ́ wọn sọ pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ. Mo tún bẹ̀rẹ̀ lẹ́ǹkan sí, on the scale of 1 to 10. 1 lowest, 10. Okay, Ataturk 70 years, he died in 1953. That was 7 years before Nigeria independent. Mokia Casey Omolola. Thank you so much, my brother, Triple DRS. Moki went to Woolwich, in Southeast, Luton, Milton Keynes, Birmingham, Wolverhampton.
Scotland, Wales, mo kí ní Cyprus, mo kí ní Qatar, mo kí ní gbogbo Canada, mo kí ní Cameroon, Togo, Libya. Thank you so much, Mr. George Wells. Let's read a bit of this camel. Kí ló dé tó ṣe jẹ́yàn tí wọ́n rántí lénìí, even though he died in 1953. Kí ló dé tó ti gbàgbé ẹ̀ pé kí ló dé tá ṣe rántí bàbá Awólọ́wọ̀ lénìí? Kí ló dé tá ṣe gbàgbé bàbá Awólọ́wọ̀? Nítorí pé n tó ṣe sílẹ̀ la ṣe rántí ẹ̀. Mustafa Kamil Atatürk, or àtúlẹ̀pẹ̀ ní Mustafa Kamil Pasha, until 1921. As at that 1921, Britain, àwọn empire, wọ́n ti change orúkọ wa kúrò ní Ọ̀yọ́ Empire, Yoruba Kingdom, wọ́n ti pè wá ní Nigeria. The beginning of the sadness that one experienced lénìí. Very sad. 1921 tí wọ́n dárúkọ ẹ̀, 1914 ni òyìnbó kó owó àpapọ̀ lọ́pọ̀ wà ní Nàìjíríà. Títí di wákàtí ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Kogi, ṣé election náà ṣe yẹn? Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Bayelsa, ṣé election náà nìyẹn? A lè get kankan right torí pé a gbọ́dí ara wa rárá. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Imo State, is that an election? Ìjọ́ la máa jókòó ti gbogbo ràkàtì àyẹn. Politics gbẹ̀gìrì àtàmàlà tó ń ṣe. Politics tó wà only concerned about themselves. Bí gọ́vnà tó bá wọlé níbẹ̀ lẹ́nu ní tó bá síkì, ó máa sá káàkiri lọ sá broda lọ tọ́jú ààrẹ. Let's continue. From 1921 until 1934, 1881 to 10th of November 1938, was a Turkish field marshal. Kí ló ń pè ní field marshal? This is the highest rank in the Turkish land forces and the Turkish Air Force. It is equivalent of a field marshal in other countries. We have field marshal similar to what we are seeing today. We can literally put this position as the same Pelunti Owalowo Iba Gani Adams nísìn. Aṣíwájú ogun. Ẹ rò pé màá dárúkọ Igboho náà. I don't want to mention Igboho. Ẹ mọ̀ pé this man tí mo dárúkọ yìí nísìn, position ẹ̀ nísìn is like almost the same like Iba Gani Adams lógun ọ̀fẹ́ o. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Ǹjẹ́ ààrẹ ó lè ṣẹ́gun sínsìn kí gbogbo wa tẹ̀lé lẹ́yìn? Ó máa wà painful. Ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ gan. But ànígbàgbé Iba Gani for the rest of the generation to come. Do you think it's going to do that? Kí yẹn kó máa ro lọ́kàn gbogbo wa. Mo ti kí n lẹ́ẹ̀kan náà mọ́ mi wá, mo ní bí ẹ lọ síbi iṣẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Comfort Ológunjà. Ìyá dáadáa. Wọ́n ní even in the Second Republic, Baba Akintoye did well in Ondo State. Onitiri will suffer the consequence of her evil act, and people will pity her like Abiola. It is a matter of time. Omobolaji ní Ibais Ààrẹ Baba Onífàájì. Once again, if we have 3 of Mustafa Kamil Atatürk, kí lẹ rò kó máa ti ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tá à ń gbé dání nísìn? You can now see that in tí Igboho gbé sórí is a big task, because Igboho ni field marshal tó dúró ti Baba Akintoye báyìí.
àwa la wá jẹ́ subordinate tó wà lábẹ́ wọn. Do we understand that? Igboho ni field marshal tó ti bàbá, because tó bá yẹ pé Igboho sí níbẹ̀ ọmọ bàbá Akíntóyè gan ti lè kánlẹ̀. I don't know. Igboho ni field marshal. And that means that we must protect that field marshal in every means that we can. Because he's not a criminal. That is the responsibility of every Yoruba sons and daughters. Àdúrà ni ẹ máa ṣe ni, ẹ fẹ́ support ẹ pẹ̀lú financial support ni, ẹ fẹ́ fún advice ni, we must make sure we protect him. Because tá bá ti take out the field marshal, that is the end of the movement. And that is why attack is coming on Igboho continuously. Wọ́n gbọ́dọ̀ máa attack ẹ̀, because wọ́n gbọ́dọ̀ pull it down. But they can't. Because Ọlọ́run Elédùmarè, Jésù Kristi kúrò lẹ́yìn. Ṣé mo pẹ́lú mi ò tẹ́ mọ̀ pé Christian Igboho ṣá? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò fi sílẹ̀. Ó ní Ọlọ́run ló ní ẹ̀mí òun. Ǹjẹ́ ìwọ náà lè sọ bẹ́ẹ̀? Ọlọ́run ló ní ẹ̀mí ẹ̀ tó bá ń ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Mo ti fún yín ní background yẹn díẹ̀ báyìí tí kà tán délẹ̀. Mo ní Mustapha Kamil Atatürk àti Sọmínì field marshal. Wọ́n wá tó wá sọ pé revolutionary statesman. Kí ló ń pè ní revolutionary? The Turkish national movement. Kí ni mo náà ṣe nísìn? Yoruba nation movement. The only difference is orí self-determination la dúró lé lórí. Tí a ti ń pariwo pa fẹ́ lọ. Tó dẹ̀ jẹ́ right wa according to the resolution 1458 or 15 something in 1960, December 14. The Turkish national movement included political and military activities of the Turkish revolutionaries that resulted in the creation and shaping of the modern Republic of Turkey. Ta ló máa fáwọn ní nǹkan tá à ń fẹ́ láti bá wa shape ẹ̀ láti lè dé the noble path, the noble goal. Òun ni Bàbá Akíntóyè, òun ni Ìgbòho, òun ni gbogbo wa. And a lot of people will pull it down. The Turkish national movement included political and military activities of the Turkish revolutionaries that resulted in the creation and shaping of the modern Republic of Turkey as a consequences of the defeat of the Ottoman Empire in the World War I. Ogun ọdún tí wọ́n jà ní World War I. Every war, wọ́n máa ń destroy empire kan ni. And that is what is being played right now in the Middle East. They are ready to destroy and create another empire. God help every one of us. So, again, I'm just going to one step back. He was a Turkish field marshal, a revolutionary, a statesman. Ṣé Bọ̀dé George ṣe statesman làwọn yẹn ṣá? Àwọn tó yẹ kó ti mú poison kó ti kú dànù. Because Bọ̀dé George wà nígbà tí PDP wà níbẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ lọ, kò ní kó pull down constitution yẹn. PDP wá lose, ara wa ń ta torí pé Tinubu ló wà níbẹ̀. Ó wá ní káwa Yorùbá nation kẹgbẹ́nu dákẹ́, kí Ìgbòho lọ dákẹ́. Ṣé statesman làwọn yẹn? You can see that if you're waiting for all these Baba Oshi and Baba Ofoyi, a máa pẹ́. But how many people wrote pàdé Bọ̀dé George tó bá ń jáde? I was fortunate to meet him in a heavy traffic kan. Èmi àti olóyè àtàwọn tíìmù wa. Òun náà ń bọ̀, gbogbo wa há sínú traffic yẹn. Tẹ bá rí èyí security tó ń kó lọ, ẹ máa béèrè pé ṣé gọ́vnà lòun náà ni.
And the same thing goes with Oshoba and the rest of them. Àti Bisi Akande. Àwọn yẹn kàn gbádùn mi sí ni because àwọn ní ọwọ́ ọ̀tún Tinubu, especially Bisi Akande. Bisi Akande kò need invitation kó tó wọnú Aso Rock. That is just what they want to enjoy. Ọ̀kan náà kò fi pé àwa náà débẹ̀, àgbẹ̀ Tinubu débẹ̀. But ṣáwọn yẹn gẹ́gẹ́ bí statement fáwa nísìn. Ṣé goal táwa ń wá ni Bisi Akande ń wá? Ẹ jẹ́ kó máa ró lọ́kàn gbogbo wa. A statesman, he was also author, the founding father. Tó bá ní the founding father, àwọn Awólọ́wọ̀ ní the founding father Nigeria. Torí àwọn lọ́jà pé kó fún wa ní independent, but òyìnbó wa gbọ́n, ó wá ní tóun bá gbé independent ilé Awólọ́wọ̀ lọ́wọ́, Awólọ́wọ̀ máa bà tiwọn jẹ́. Bẹ́ẹ̀ ni Mr. Benson Adédèrè, gbogbo àwọn Lai Mohammed yẹn, àwọn Bọ̀dé George, Lai, Bisi Akande, Oshoba, gbogbo àwọn age group wọn yẹn, they are born bastard. Àwọn èèyàn ń ṣàgbàlagbà mọ́ torí pé wọ́n wo interest ilẹ̀ Yorùbá mọ́ àpò tiwọn, selfish interest. Gbogbo àwọn ọmọ pátá, èmi rí gbogbo àwọn ọmọ Oshoba ní London nígbà tó ṣe birthday. I have all the pictures. I was called to come and take those personal images. Òlẹ́yìn pọ̀ sanwó kan lọ títí náà. Wọ́n tẹ̀ san £300 concept. Ti dọ̀wọ́ tọwọ́. Some of you don't know what all these people. So Kemal Atatürk is the founding father of the Republic of Turkey. The same Turkey yẹn tó bá débẹ̀ lénìí, èdè wọn tó bá gbọ́, ó lè gbádùn bẹ̀. Àfi tó bá yẹ pé o kàn pass through, but tó bá yẹ pé o fẹ́ gbé níbẹ̀, o gbọ́dọ̀ gbọ́ èdè láti máa fi ṣe communication. That means pé ìwọ tó gbọ́ English, wọ́n máa sọ fún káwọn gbọ́ English, not English. Because English ò kì í ṣe language wọn. Kí là ń fẹ́ fún Yorùbá nation, the noble part, so that ká lè máa sọ èdè tiwa náà. Ìwọ wá fẹ́ ká fi language tiwa sílẹ̀, language wa ta cherish, tí àwọn bàbá ńlá wa tó lò for thousands of years, ó wá ní ká abandon ẹ̀ torí ká lè máa sọ English. Ṣé English jẹ́ gẹ́gẹ́ bí èdè tiwa? Ṣé English jẹ́ gẹ́gẹ́ bí èdè tèmi àti ẹ̀? English ò kì í ṣe èdè wa. It's a borrowed language. Òyìnbó ló mẹ́kẹ̀, ló compel, ló force lé wa lórí pé ká fi ṣe official language wa. Olórí burúkú ni wọ́n, because wọ́n mọ game to play láàrin gbogbo wa. Àwọn òṣèjẹ́ kólúkálukú máa sọ èdè tiẹ̀. Wọ́n ò ṣe yẹn. And the same problem tó dá sílẹ̀, àwọn náà lọ dá sílẹ̀ ní India, lọ dá sílẹ̀ ní Pakistan. 200 years ní British Empire fi run ayé yìí. Ìwọ wá ń jókòó, ó wá fi jẹ́ ká save Nigeria tí British Empire destroy. Tó bá sọ pé wọ́n destroy ẹ̀ débi pé àwọn ọba wa kọ́lọ̀ kó ṣàánú wọn níbi tí ilẹ̀ ṣúdé lálẹ́. Ọba tiwọn ní bíbà, wọ́n sì bọ̀wọ̀ fún. Ọba tiwa ṣáwà bọ̀wọ̀ fún wọn mọ́. So Kemal Atatürk, wọ́n ní, is the founding father. And the meaning of that means that the following is the list of the national founders of the sovereign state. Nigeria is not a sovereign state. Nigeria kì í ṣe nation torí èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ọdún sọ. Ìyẹn ló ṣe fún wa ní regional government. National founders are typically those like Baba Awolowo, Azikiwe, Nnamdi Tafawa Balewa, and those rest of them. Those who played an influential role in setting up the system of governance, which is what we are doing right now. At some point, we must start setting up our own system of government and prepare our mind to exit out of Nigeria. Whether you will call it the same thing like government in exile, whatever it is, we must start preparing our mind.
And that is why I said, with that movie, Timoni, the cyber bunker, by now, we cannot set up our own server. By now, we should start preparing as if we are ready to exit. But nígbà tí irú àwọn kan bá tún débi dúpẹ́ yẹn, because they can see the vision ibi tí bàbá Akíntóyè fi gbọ́rọ̀ yẹn gbà. And that is where I say, attack him now before it is too late. And if you can't attack him, attack the field marshal, which is Igboho. Ìyẹn ló ṣe gbé ogun lọ bá. Then ẹ̀gbọ́n mi triple DRS. You say, we need to understand that all these elders has nothing to lose because they know that they're close to their graves. But they're all going to die because they're wicked. We are now at the stage where we should pull down. I looked and saw in a program to program one Ninja Friday. Lano. Our gongola hold Nigeria now. Yella Omo and Shaman Bua. The woman hate Amoyibo. Our land hold in Nigeria. Our Yoruba are hold in Nigeria. We're just 30 or 40 minutes away from the end of the program. We are the one holding Nigeria together. If we pull it down tonight, that will be the end. Because sink of Contimala going to shit. About the Figbera, and we bag Ghanaian that we want Jadi. I know they tell you only if we look Igboho. But I want you to pull it down. One buying sort of politics ever, Begiri. And when she titi, and when she fly over. And she fly over. Take to Lori Buruku, not in Kotipa or she wole. If you all never fly over, angel. She must stop, we will truck it on Bibo Latin North. Because gbogbo tó náà fẹ́ move nísìn tó máa lọ dà sínú refinery wọ́n ní truck ló máa move ẹ̀ láti ibo ló ti máa move ẹ̀ a máa move ẹ̀ láti north a mú wá sí Àpápá a gbé lọ láti Àpápá ṣèbí mo ti ka fún yín wọ́n ní gbogbo pipeline ò ṣiṣẹ́. Why are we so gullible Yoruba people because of our own selfish interest? Torí pé ẹlòmíì gan kò rí nǹkan kan jẹ nínú government ó ní òun fẹ́ save Nigeria. What are you saving in Nigeria? ẹ̀ ń jẹ́ káwọn pastor yín àtàwọn imam àtàwọn babaláwo máa sọ fún yín pé èèyàn kì í búlù ẹ̀ sọ fún yín pé lónìí ṣé Ọlọ́run ló dá Nàìjíríà lẹ̀ ṣó wà nínú ẹ̀yin lọ sínú ẹ̀mí ẹ̀yin náà lọ sínú ẹ̀mí ìbẹ́ yìí náà gbàdúrà ẹ lọ sínú ẹ̀mí ẹ go into spiritual realm kẹ́ bèrè pé ṣé Ọlọ́run ṣé wọ́n ló ní ìwọ ó wọ̀n ẹ̀ lọ́kàn ló dá Nàìjíríà sílẹ̀. Is it the whichever God you serve ẹ̀yin náà lọ on the spiritual realm kẹ́ lọ bèrè má consult pastor má consult má lọ sọ́dọ̀ babaláwo ìwọ fúnra rẹ̀ ó dàárọ̀ Queen Africa àwa náà ní pẹ́ lọ sùn oko half an hour. You want to go on the spiritual realm and ask whether it was deliberate or it was just phantom. And what is Nigeria? Mirage ni. Amara bá ṣe pọ̀ ń romi nínú desert but ó romi. Brain ẹ̀ ló kàn sọ pé omi nítorí you are tasty. So púpọ̀ ní ẹ fi ṣoríire nínú Nigeria but in reality kò lè work. Diabetes lásán ló ṣe man actor Hebrew yẹn according to bí Wálé ṣe sọ kọlọ́n fún lálàáfíà òun náà ti gé ẹsẹ̀ lùgárì jókòó síbì kan ní Niger níjọ́ náà lọ́hùn ní gbogbo Kogi níbi tí wẹ́dà gba tó gbogbo ẹgbádùn wọ́n wókè wọ́n wọlẹ̀ wọn ẹja kó gbọ́n papọ̀ jàre kí ni ìyàtọ̀ wọn àti Haúsá ọ amalgamate wa àwọn ní ká dé amalgamate àwọn kan nínú o kí lè fi dé amalgamate fún nítorí tí Tinubu máa kú sórí oyè bẹ́ẹ̀ gbogbo tí Tinubu máa lò ń bẹ́ẹ̀ 4 years ṣe ló ní. Let's move swiftly. Mo kàn líǹkì Mustapha Kamil because mind mi lọ sọ́dọ̀ ẹni lálẹ́ yìí ni ká lè mọ the importance of Yoruba nation tàgbé dání. That is already the founding father of the Republic of Turkey, serving as its first president in 1923 until his death in 1938. What worship a Jew? Let me say something. Ní Turkey, forget about gbogbo Muslim that you practice in Nigeria. Turkey ló máa jáde nínú mọ́ṣáláṣí ní sàmà bẹ́nà sí sìgá àwọn obìnrin wọn gbàmí gan wọ bra wàá lè ó máa rí àwọn ọkùnrin wàá ṣàrí pé léyìí wọ bra. Ní Turkey ni mo sọ
ó kàn máa wọ aṣọ kan lé kíní báyìí ó ń lọ́n tiẹ̀ nìyẹn and it's meant to be an Islamic country. An Islamic country that still tolerates almost everything. And I'm not joking. I want to tell you, they confirm it. Some of their girls don't put on bra. How come I was top when you are married? Don't know you were bra. And when they were told them amura be proper Mùsùlùmí tó máa bójú, àwọn kan dem bójú. Wọ́n ṣe wọn sílẹ̀. Kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé ìdí tí gbogbo ṣe rí bẹ́ẹ̀ òun ni bọ̀bọ̀ tó jà fún wọn yìí. Ṣé wàá mọ̀ pé Mustafa Kemal Atatürk bí wọ́n ṣe kírun wákàtí 5 tó ní Turkey wàá rí èrè bọ̀bọ̀ yìí picture ẹ̀ wàá rí nínú mọ́ṣáláṣí. I'm sure pé ní Nàìjíríà tá bá gbèrú picture yẹn sínú mọ́ṣáláṣí wọ́n á ní kó gbé wọ́n á ní àlè ṣètánì ni wọ́n á ní kó já wálẹ̀. Ìntò tó nǹkan òun làwọn fà àwọn à ń fà gbà tẹ́ pé tá bá ti cross over yẹn ó máa wá padà wá sọ fún wa tó wà nísàlẹ̀ ẹni tó bá ti kú ló máa rojọ́ lọ lọ́hùn. Àwọn àtàdé wà láyé máa ṣayé lọ òkú ti sùn lọ páì ní Middle East ayé máa ṣe ń lọ àwọn èèyàn dẹ̀ ṣe ń protest. South Sudan 1,300 people ló kú between last week àti wíìkì ayé ò dúró. Bí èèyàn bá páyín nísìnyí Ọlọ́run jẹ́ apáyín the world will not stop for you. And stop worrying yourself. Nobody cares about anybody. Ìwọ tí kí ẹ nípa rẹ̀ mo kí lẹ́ẹ̀kan sí àṣà ti ṣe orí ràpò yẹn lẹ máa ń lò lórí Facebook orí YouTube lẹ ti ń lo Àṣàkẹ́ TV Ọlọ́run bá wà pẹ̀lú yín. Stop worrying yourself. You think anybody cares about you? Tobacco care wọ́n máa jealous ni bó ṣe ń jealous Ìgbòho. Wọ́n wonder pé ó ṣe jẹ́ orúkọ Ìgbòho là ń pè ní ẹ̀yẹn náà jáde náà kárí yín èèyàn kíkanjú ẹ fọwọ́ kún Ìgbòho ká lè hide orúkọ yín mọ́. Mohbad èèyàn mélòó ló ń pariwo Mohbad mọ́ nísìn topic mi là tún wá báyìí nísìn tó tún máa trend tó máa jáwó fún wa àwọn tó máa jáwó lórí Mohbad ti jáwó ẹni tó dẹ̀ sì fi jáwó sì ń sọ̀rọ̀ Mohbad lọ kọ́lọ́n fún ọ̀run kẹ kó pàṣíṣẹ́ rẹ̀. You think anybody cares about you if you die? While we are alive is why we should do what needs to be done, especially when you are fighting for humanity like this. That is why ní gbogbo Turkey or Bieda kò disrespect bàbá yìí tó bá bí wọ̀dà lọ sí Turkey kò jó picture nínú wá sun ẹlẹ́sẹ̀kẹsẹ̀ wá pa ẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni ọmọ wa nítorí pé eléyìí jà fún wọn ìlú yẹn nìwọ náà wá fi lọ nísìn ó fi lọ jayé níbẹ̀ ó fi lọ ṣe fàájì níbẹ̀ àwọn ọmọ Nàìjíríà kún bẹ̀ bám oríṣiríṣi kan ló ń ṣe níbẹ̀. It's a very good destination if you are able to get there. tó bá wà níbẹ̀ ó ṣe better than Nigeria 500 times ìlú ó ṣe Nàìjíríà yẹn. Èèyàn kan ló jà fún wọn olóyè wá jáde field marshal ó fọwọ́ kún bàbá Akíntóyè. Bàbá Akíntóyè ń ṣe tí bàbá Awólọ́wọ̀ ò lè parí àwọn founding fathers gbogbo àwọn tó jẹ́ ọmọ bàbá Awólọ́wọ̀ tó jẹ́ great grandchildren ọmọ Awólọ́wọ̀ Ṣẹ́gun Awólọ́wọ̀ tó jẹ́ export kiri kan nísìn ó gba àwọn yẹn tí yóò bá mu ìbí délé Mọ̀mọ́dù ló máa ya picture wọn tó bá ń ṣòkù tó ń ṣe ìgbà tẹ́ bá máa rí wọn náà tó bá ti ń ṣòkù tó ń ṣe party tó ń ṣe birthday wọ́n máa hug ara wọn ń kiss ara wọn. Òun kan lè má rántí tí bàbá ẹ̀ ṣe ìgbọ̀nsẹ̀ gbogbo àwọn grandchildren Awólọ́wọ̀ gbogbo wọn ló ti fún ní slot ní federal government tó ń jẹ́ mùlá. You think they care if Nigeria breaks? Gbogbo àwọn èèyàn rántí tí bàbá wọn fi ṣe mọ́ gbogbo vision bàbá wọn ní kàn wọ́n pẹ̀lú yẹn náà fi gun mọ́tò tó dáa fi gbé big life. Ìwọ tó wá jẹ́ ordinary citizen táwa sọ fún pé ẹ jẹ́ káwa jọ fọwọ́ kún ká lé gbogbo wọn léré kó sáré ẹ nínú ẹ̀fẹ́ yẹn. Sọ arákùnrin tá à ń sọ yìí Mustafa Kemal ìtàn táwa náà kọ sílẹ̀ yìí bó ṣe máa kà in another 300 years from now kí gbogbo àti kú ìwọ tó bá dẹ̀ fi kú problem tiẹ̀ nìyẹn ìyẹn mo ṣe sọ pé 300 years add 300 mọ́ age ẹ̀ tó bá fi kú gan sẹ̀ àwọn grandchildren á fún ẹ lóògùn jẹ́ kó kú dànù torí tó bá kú àwọn grandchildren ẹ máa kú lójú ẹ̀ níta ló dẹ̀ fẹ́ kí grandchildren ẹ kú lójú ẹ̀.
So we're not going to be here forever. Gbogbo àwọn tó ti kú ó bẹ́tà jù wọn lọ ni. So gbogbo ariwo tẹ́ ń pa Tinubu ló wà níbẹ̀ wọn kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ gbèsè nìkan gbogbo yẹn nonsense ni. So let me just go back Kafi Mustapha mo ti fún yín ní background ẹ̀. So let's go further a little bit, just a little bit more, because àsìkò wa ti ń súnmọ́ díẹ̀ náà. So wọ́n ló jẹ́ president láti 1923 títí di ọjọ́ tí ikú dé ní 1938. He undertook sweeping progressive reforms. Reforms yẹn ló ń gbádùn títí di wákàtí ní Turkey. Tó fi di pé obìnrin ò ní jáde ọbí bàbá ẹ̀dá ní Turkey. Wà lọ fọwọ́ kan ọmọ wọn ní ọlọ́pàá gbé ẹ lọ nìyẹn. Àtẹ̀mọ̀ bí àwọn tí jìnlẹ̀ ṣe nìyẹn gbọ́n láì kó lọ tọwọ́ bọ̀yàn kan nídìí tó fi sínú prison tó lè san tó ṣe. Bọ̀bọ́ kan wọ́n bọ́ọ̀sì lára àwọn drug dealer ní Turkey mo rí lórí Twitter bí ọlọ́nà àbíjẹta. Àwọn tó ń wọ́ọ̀kì oríṣiríṣi kún níbẹ̀ o. Mustafa Atatürk mo kí ẹ lẹ́ǹkan $60. Òun ló ṣe kí ni òun ló ṣe reform kẹ̀dẹ̀ support wa. Àbáṣà lọ sẹ́nu iṣẹ́ náà ẹ̀ ṣáà fún àṣà lọ gba owó ẹ̀ support wa dáadáa o. A máa parí ètò yìí in just 20 minutes or 25. Kí ló ń pè ní reform? Let me ask the question again. Do you think that Nigeria can be reformed with the current state of these corrupt politicians? Yes or no? Ǹjẹ́ rò pé wọ́n lè reform Nigeria? Yes or no? Even with this present administration. So why tá à ń parọ́ fúnra wa? Is it possible? And sort of future and sort of ṣé Bọ́lá Tinubu ó ti reform nínú yàrá ẹ̀? Wọ́n dé presidency ó ti dé presidency. Ṣèyí Tinubu ló ń jókòó síbi tó ti ń ṣe fake meeting. Who does that? Kí ló wá kiri níbi tó ti ń ṣe federal executive meeting? Kí ni business ẹ̀ pẹ̀lú federal? Because ó fẹ́ ṣó pé òun lọ́mọ president. Ṣé bàbá ẹ̀ ti dọ̀dẹ̀ ni? Ṣé bàbá ẹ̀ gbọ́n kọ̀ọ̀kan bí? Ṣèbí ìyẹn ni bàbá ẹ̀ ṣe mú Gbajabiamila tó ṣe Musani sọ́pọ̀. Ṣọ́ra gbogbo tí bàbá ẹ̀ ò bá gbọ́ bí ẹ ti ń dùn Gbajabiamila ṣàgbọ́. Mo tún béèrè lẹ́ẹ̀kan sí i tí Atatürk ṣe nígbà tóun fi jẹ president wọn ní 1923 títí dé 1938 wọ́n ní he undertook a sweeping tí Tinubu ò bá ti ṣe sweeping reform ọ̀lẹ́ẹ̀dẹ́ gbogbo ọmọ Yorùbá tó support ẹ̀, because this is exactly what Tinubu should be doing for us now. Bẹ́ẹ̀ni ìyá mi àwọn tẹ̀ tó bá mi gbé lọ sí àmàlà tẹ̀bà àmàlà ti gbẹ̀gìrì dèmí má tẹ̀ ń pè é politics nìyẹn náà tó ń ṣe yẹn politics ewédú tó lè fi ẹ tó lè púpọ̀ ní yóò lè ẹ bá lọ jẹun ní búkà nísìn ẹ lè ní kọ́ fún ilé ìgúnfe ẹja gan ti wọ́n ṣé ẹ̀ la fi máa jókòó tì. Tinubu kò ní the time tó pọ̀ lọ títí tó láti reform Nàìjíríà tó bá yẹ pé ó wà honest ṣèbí òun ló ti agbára ti dé lọ́wọ́ ẹ̀ ṣó lè reform Nàìjíríà bí Atatürk ṣe ṣe ṣèbí Atatürk ọjọ́ tó ti pé nìyẹn eléyìí tá à ń sọ nísìn tí a ti wà ní 21st century how many more years ní Tinubu need kó tó reform restructure àti autonomy fẹ́ wá kiri èèyàn jókòó lórí fake 1999 constitution. Tinubu rẹ̀ kọ́kọ́ sọ fún ọ pé kó pull it down but that constitution is a bastard constitution. Pull it down. tó o bá pull it down kó wá bó ṣe máa fi sójà arrest gbogbo àwọn senator yìí kò ní ṣe yẹn because ẹ wà honest ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ẹlòmíì ní yín kúkú rí nǹkan jẹ ìyẹn ló máa ń yà mí lẹ́nu ẹ̀yin tẹ́ kúkú rí nǹkan jẹ kí lẹ́yìn pé para yín fún. ẹ má bínú ẹ̀ tẹ́wà níbi àmà ní láti pa kámẹ́rà yẹn kí n lè fi fóònù ẹ̀ sínú ọba akówó tí fẹ́ parí ètò so we are almost there. So mo tó kí gbogbo ẹ̀yin tẹ́wà lórí ìjókòó lẹ́ẹ̀kan sí pé kò ní sú wa kò dẹ̀ ní rẹ̀wà a rẹ̀ gbọ́dọ̀ give up. Àwọn dúpọ̀ ní tìrì
iṣẹ́ tó fi wá ṣe náà ló ti ṣe yẹn, kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tó fi wá ṣe náà ló fi ṣe yẹn, kò lè ṣe jù bó ṣe ṣe yẹn lọ. So damage tó fi ṣe òun náà ló ti ṣe yẹn. Mo tún bi yín lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ President Bola Ahmed Tinubu, ǹjẹ́ ó lè reform Nàìjíríà? Ẹ sáré bá mi calculate ẹ̀yin wa 1923 títí dé 1938 ọdún mélòó ni arákùnrin yìí lò kákọ̀ tó fi gauge ẹ̀? 1923 títí dé 1938 how many years was that? Ẹ̀yin tẹ́ mọ̀ maths. This man sọ pé the 1999 constitution was presented by Obasanjo. 1923 títí dé 1938 tí Kamel Mustafa Atatürk tó fi ṣèjọba, ọdún mélòó nìyẹn? 15 years. So that means pé in 15 years ó prepare Turkey for the future. So Tinubu fúnra rẹ̀ gan tẹ̀ ní 15 years. So kí lẹ wá fi para yín fún? Ṣé ti rí nǹkan tá a máa ń sọ pé ọ̀rọ̀ Yorùbá nation kò ní kankan ṣe pẹ̀lú Tinubu, kára fi Tinubu sílẹ̀ káwa máa báṣẹ tiwa lọ. Because gbogbo ohun tí Tinubu lè lò kò tí ì lo 15 years tí bọ̀bọ̀ yìí lò. Ìdí táwọn elédè ṣe lò níjọ́ náà lọ́hùn ni pé we can understand the nature of tó fi gba ara wọn sílẹ̀, ìjà gbogbo revolution. So wọ́n lè má challenge arákùnrin yẹn because he was doing the needful. Tó bá bí Tinubu dá kó wá fún third term bí Ọbásanjọ́, bí àwọn málà ò ní fi nǹkan fọ́gi mọ́ lórí. Ìbọn Ọbásanjọ́ náà fi ṣe third term. So gbogbo tí Tinubu ní it's just 2 term, kò pé 15 years tí apá tó kù lò. So why are we not thinking about now and the future? Why are we selfish? Especially in diaspora, they were comfortable. Ẹni káwọn èèyàn máa pray nílé. Ṣé prayer ni wọ́n fi ń run gbogbo tó bá bí da èèyàn lọ sí inú ibi tí a ti ń ṣiṣẹ́ kẹ́kọ̀ọ́ kan ní ẹ fi pray. Ṣèbó máa pray sínú mind ẹni. So there was a reform. He undertook a sweeping progressive reforms in 15 years. Ẹ ṣe gan ni gbogbo ìtẹ́nẹ̀ láìkí aṣọ tí wọ́n wọ̀ yìí. Wọ́n ní èmi ní bàbá Yorùbá nation. Mo gbọ́dọ̀ máa look nice tí bá ti jáde sórí screen. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí easy. Kí làwọn reform tó ṣe? This is what modernized Turkey into a secular. Kí ló ń pè ní secular? In tó yẹ ká máa operate ní Nàìjíríà ní secular. Àwọn olórí burúkú north wá gbé 12 state wọ́n rán ní Sharia. I don't think some of Yoruba people ẹ̀rọ pé mo ní Turkey mo kò ń sọ̀rọ̀ tí ẹ kí n máa sọ continuously but that is the only way tẹ́lẹ̀ fi understand it. And now ọmọ wọn irú aṣọ tí mo wọ̀ báyìí akọ̀wò sórí aṣọ kò ní sí nǹkan nísàlẹ̀. It's a different word entirely níbẹ̀ because what a reformer ní 1923 to 1938 ìyẹn Mustafa Kemal Atatürk. If not àwọn ọmọ gbogbo wọn nísìnyí bí àwọn ọba máa borí bí gbogbo àwọn ọmọ wọn ní Turkey ọba máa borí. Àwọn ò tí ì borí. Ẹ wo bó ṣe ń bú alájà Ẹlẹ́yà tó máa ń ṣe program yẹn. Ẹ wo bó ṣe máa ń disturb all the time. Àwọn Muslim. Ṣé secular state ní Nàìjíríà? Àwọn kan ń lo Sharia. Ẹ hàn pé ìlú ti divide nìyẹn. So let's go into it because time. So Mustafa Kemal Atatürk tí mo ní wọ́n bí ní 1881 or something around there. He was a field marshal, a revolutionary, a statesman, author, the founding father of the Republic of Turkey, serving as the president from 1923 títí gbà tí ọlọ́jọ́ dé tó fi kú ní 1938 for 15 years. Nígbà tó gbàjọba yẹn, ó dá Turkey padà síbi tó yẹ kó wà. Ó reform ẹ̀, ó sọ the modernized Turkey into a secular. Kò wá ṣe ní pé secular nìkan, ó sọ the industrialized nation. Ìyẹn ni wọ́n ṣe respected dágbàáyé lẹ́nu. Àwọn EU kọ̀ wà bias ni wọ́n fẹ́ jẹ́ kó di member European Union. Ó yẹ kí Turkey ti lọ tipẹ́. Tó bá débẹ̀ wàá máa béèrè pé ṣé ibo nìlú ìwà ṣé Amẹ́ríkà ló wà? Wàá fẹ́ lè gbàgbé pé ò sí ní kíní.
standard gidi but nítorí pé Islamic country ni wọ́n play politics pẹ̀lú wọn àwọn European Union ó sọ the industrializing nation. Ideologically, a secularist and a nationalist, his policy, social political theories became known as Kemilism. Or to fi orúkọ ẹ̀ pé n tó ṣe yẹn pé a máa rántí ẹ̀ títí dọ̀la ni wọ́n pè ní Kemilism. Bàbá Akíntóyè ní kò ń gbé wa lọ sí Noble Path àwọn ọmọ kan nínú àlọ́ Noble Path o ẹja dúró ti àgbàdo àti gàrí tí Tinubu fẹ́ fún wa yìí. I don't understand. Wọ́n ti fi bombard orí Bọ́lá Kàdé àti fẹ́ parí ẹ̀. Social political theories even became known as Kemilism. Kemilism, also known as Atatürkism or the 6 arrows. Arrow mẹ́fà. Arrow mẹ́ta kì í dọ̀bẹ̀ nù. Àbí kọ́lọ́ máa ń pò yẹn. 6 arrows is the founding and official ideology of the Republic of Turkey. Kemilism, as it was implemented by Mustafa Kemal Atatürk after the declaration of the Republic in 1923, was defined by sweeping political, social, and cultural religious reform. Religious òṣìwò. Wọ́n pè ní ojú kí ló dálẹ̀ lọ pẹ̀lú ẹ̀ kó ṣe gbogbo ọmọ ló máa dìde lọ kírun. So why is it that our opinion understanding eléyìí? Àná ń gbé nínú ìlú kan, àwọn kan wọ́n ń ṣe ṣàríà, àwọn ń ṣayé tiwọn, wọ́n wá fẹ́ fàyè tiwọn, wọ́n fẹ́ fi disturb àwa. Ẹ jẹ́ ká kúkú gé ìyẹ́ wọn ká jẹ́ kó máa lọ. Àwọn kan nínú. Now, due to his military and political accomplishment, Igboho tí ṣe military rí, but a mọ̀ pé field marshal wa ni. Tó bá ní zobe pé ká lọ assemble lálẹ́ wàláì ilẹ̀ máa mọ́ gbogbo àdúgbò máa dá páì àwọn èèyàn máa assemble. Torí òun ló tó bẹ́ẹ̀ lójú bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ wá ní kẹ́ lọ assemble torí pé bàbá Akíntóyè ní leader wa. Dúpẹ́ wá dé àtẹ olórí burúkú àti máa ní bàbá de bunker bomb bastard. Ó gbà pé àwọn kan ti pè mí pé Kóìkì jọ tó bá sọ̀rọ̀ Dúpẹ́ máma tún bá wa fa Abíọ́lá wọnú ẹ̀. A máa pe bàbá professor ní bàbá de bunker. Ẹ̀rí pé olórí burúkú ni wọ́n máa yẹn. A ní kí ló rẹ̀ leader 1 àbí báwo ló máa ń pè wọ́n náà ní Ìgbòho kìíní. Bomb bastard. So, Atatürk, ibi tí máa kàdé tá máa fi sílẹ̀ lálẹ́ nìyẹn. Atatürk, tí Tinubu ò bá tilẹ̀ achieve tí mo fi ká yìí, ẹ forget ẹ̀, kọ́lọ́n wà pẹ̀lú ẹ̀ ni. Atatürk is regarded as one of the most important political leaders of the 20th century. Would Bola Tinubu be regarded as one of the most important political leaders of 21st century? Forget about gbogbo fún yàn lówó ṣe gbogbo orin yàn lọ́mọ kàyàn kọ́ là ń sọ yẹn máa lè. Ṣètẹ́ bá dé ní sinimá nìyẹn ó máa ń dáṣì yàn lówó. Ṣé nígbà tó dáṣì owó sórí fọ́ọ̀mù òlu tí àwọn kan fi ń ṣe ṣàríà táwọn kan ó yẹ kó kọ́kọ́ destroy gbogbo ẹ̀ ní pé kò ní dá fún yín ẹ̀ ń ṣe ṣàríà nínú Nàìjíríà kò lè ṣe é. Ìyẹn náà lọ ṣe lo Muslim ticket. If Tinubu, màá tó ka bẹ̀yẹn lẹ́ẹ̀kan sí, if Bola Tinubu failed to achieve what Atatürk has achieved, because Atatürk will achieve it nígbà tá yóò ti làjú, so kò sẹ́ni reason tí Tinubu ò lè achieve it. Tó bá ti fail, ṣẹ́ni gbogbo ẹni tẹ́wà lẹ́yìn ọ̀lẹ́dì. Atatürk is regarded as one of the most important political leaders of the 20th century. Adẹ̀tí wà ní 21st century. 21st century. Àwọn èèyàn ṣe wàhálà, wọ́n ń ṣoko. Àwọn olórí burúkú kan dé lọ́sàn-án gan. Wọ́n á dẹ̀ jókòó. Ṣé business tó ń ṣe yẹn,
ṣé wọ́n gbọ́dọ̀ eléyìí nísìn mo lè ṣó yín ó ń bá màálù sùn ni màálù ló ń bá sùn ẹjà gbélé ká tó máa lọ. màálù wọn ò jẹ́ agbádùn kò sóúnjẹ lu alárùkọ mọ́ àló jẹjẹ mọ́. ọmọ tìmọ́tì wọn wá gbìyànjú sí wọn jẹ gbogbo ẹ̀ pátá wọn kó sì nínú ìdọ́kọ̀. mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn ọjọ́ kejì wọ́n tún fọlọ́pàá mú mi pé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko. èmi kọ́ mo ní fídíò yẹn so mo fi lò púpọ̀. ní 21st century wọ́n fi màálù jẹko káàkiri. ó sì ṣe ọlá lẹ́yẹ kí ló ṣẹlẹ̀ wọ́n tú ẹ̀gẹ́ mi fún màálù. bó lẹ́yìn ṣe mọ̀. mo fi kan lẹ́nu oko mo ní kó kúrò nínú oko mi bí ó sì lóhun ò ní kúrò. àwọn kò rí àwọn ọmọ dáúdù mo dẹ̀ fi sílẹ̀ nínú oko fílàní mo fi lẹ́nu oko pé tí nǹkan kan bá ti ṣe oko mi wàá ló ba torí mo dá a mọ̀ mo sì dóko ńjọ́ kejì wọ́n ti jẹ ẹ̀gẹ́ mi mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn ńjọ́ kejì wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ inú oko. nǹkan tó bá jẹ́ tóbi kò ó tó bí èlò. ó tó éka kan àtààbọ̀ bẹ́ẹ̀ ni. màálù àgbọn tó dé ni. kí ló ṣẹlẹ̀. màálù lọ́jẹ́ mo gbin ẹ̀gẹ́ mo gbin tìmọ́tì mo wá gbìyànjú sí wọ́n jẹ gbogbo ẹ̀ pátá ó kó sì nínú ìlọ́kọ̀. kí wàá lẹ fẹ́ kíjọba ṣe. kíjọba ràn mí lọ́wọ́ ni kíjọba ràn mí lọ́wọ́ ni. Ògùndé Samson màálù ìjọ oko mi ó ti tó nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí wọ́n jẹ ẹ̀wà wọ́n jẹ àgbàdo wọ́n jẹ ẹ̀gẹ́ ó fẹ́ kíjọba ràn mí lọ́wọ́ gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ pé wọ́n lè ṣe wọ́n bá mi ṣe tó dáa ti gbìyànjú wọ́n kàn mú wa ṣeré ibi ti dé. àwọn lè dúró de ìjọba ibi tá a bára wa dé nìyẹn ẹ bá fẹ́ wo fídíò yẹn àti post ẹ̀ wà lórí social media lọ́wọ́ ń bẹ̀ wọ́n ń dúró de ìjọba bàbá Akíntóyè wá ń fún wa ní ọ́fà tó dáa kí ni ọ́fà náà ó ní Yoruba nation chooses the noble path and his noble goal bẹ́ẹ̀ ni ìjọba sọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ẹ right àríyá mi Tinubu has a lot of work tó bá wà honest to do kò dẹ́n ṣe pé kó wá ní òun wà honest a máa ṣe díẹ̀ later no he has to complete it now because tó bá ti complete it if the power change hand again Yorùbá lose gbogbo agbára yẹn ṣe gbogbo agbára tẹ́ ẹ̀ ní IG ẹgbẹ́ tó kun tinkan kìnìkan tó bá ti bọ́ sọ́wọ́ àwọn ọmọ alápadà gbogbo tí Tinubu wá ṣe lọ́mọ reverse ìtàn pè ní presidency nìyẹn so mo kí gbogbo alẹ́ nǹkan sí odò agbóhà kò ní gbé ọ̀dàlẹ̀ a kó àdúró tí Yorùbá nation ilé ìtàtúnṣọ lálẹ́ òun náà ni èyí tí a pè ní lákọ̀ọ́kọ́ who is Dr. Chief Sunday Igboho Oòṣà Yorùbá nation is here forever to stay leave our hero alone ẹ bá a fi Igboho sílẹ̀ èyí dà láàmú ẹ̀yin oníròyìn ìgbà tẹ́ ẹ̀kọ́kọ́ ní traffic ẹ bá ti dárúkọ Igboho. And the second headline ta lò òun náà ni Chief Sunday Igboho is not a criminal so he can travel anytime any day while Yoruba nation continue to grow. Igboho has the right ẹ bá ní ẹ̀rí ní Canada ẹ̀rí náà nìyẹn ẹ bá ní ẹ̀rí ní Algeria ibikíbi tẹ́ bá ti rí ṣé ọ sọ fún yín pé ó wà restricted ni Nàìjíríà ni kò ní láti lọ sí àwọn tó fẹ́ mú ní Nàìjíríà a lè dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n tẹ̀ fún wa láyè ká máa rí lò. We are grateful to the family. Thank you so much. And the children. Mo kí ọmọ Bọ́lájí Abdullahi, mo kí Dizeman, Adamola Melekan. Mo lọ bẹ́ẹ̀ mo kí Aláwọ̀ bàbá, kọ́lọ́ àbẹ̀lẹ́dùmarè bá ń dúró ti bàbá wa Adéníyì Olúwadámiláre. Stone Cold Peter, mo kí àwọn Biafra, bẹ́ẹ̀ ni mo kí Mr. George Wells, mo kí Mr. Benson,
Àṣàkẹ́ TV show mo kí yín mà, mo kí ìyá tó bí mi lọ́mọ, Easy Dollar mo kí ẹ, mo kí gbogbo yín káàkiri ibi tí olúkálùkù wà, mo kí gbogbo àwọn ẹgbẹ́ GR1, mo kí ẹni tó wò live, mo kí ẹni tó máa tún wò. Èmi náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. Tẹ́ bá ti wá ń bá wa wò ó, ṣe rí backup channel wa yẹn, ó dà ń pé ẹ fẹ́ jẹ́ kó rìn ju bá ṣe ń fẹ́ lọ. 561 subscriber péré. Tàbá ti wá fi link yẹn sí inú ti Kóìkì Media, ìyẹn comment section. Ẹ lè rò pé ti follow ẹ̀, kẹ́ máa mọ̀ pé ti follow ẹ̀. Ìyẹn la ṣe ń ṣe Star Radio láàárọ̀ tá à ń rí just 15 people. Àwọn 15 yẹn, that means pé bí àwọn nìkan ni wọ́n follow wa lórí the backup channel. Tẹ́ bá ń wá backup channel yẹn, it's just very easy. Òun náà ni WD76 kò ń ṣe word o, figure. Ẹ̀dẹ̀ space media. Ẹ rí níbẹ̀, ẹ tẹ̀lé wa lórí ẹ̀ kí a lè jọ máa ṣiṣẹ́ yìí. Lára iṣẹ́ yìí náà ni gbogbo wa. Mo kí àwa Comfort ní kí, mo kí gbogbo yín ibikíbi tó olúkálùkù bá wà títí dé Libya, Mali, Niger, Chad, Sudan, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Igbo, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Hausa. Yoruba nation no going back. Yoruba nation for life. Wọ́n ní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Fúlàní ò dẹ̀ ní kó wa lẹ́rú. Kàkà kí Fúlàní kó wa lẹ́rú, ó bẹ́tà ká neutralize wọn. Ẹ̀gbọ́n nǹkan táwọn ìyá yẹn sọ, wọ́n jẹ tomato, wọ́n jẹ cassava. Ọ̀rọ̀ yẹn kọ́ ló wà nílẹ̀ o. Fúlàní fi pa wá, kó gbomi wa, kó gba identity wa. We must not give room for that. We must do everything to remind our people that tá bá dákẹ́, tara wa bá wa dákẹ́ o. It is our responsibility. Òyìnbó kankan ní wá láti wá rán anybody lọ́wọ́. Àwa ni ká kọ́kọ́ ràn wọ́n lọ́wọ́. Mo dúró pẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí mi náà tó dúró tì wá, tí wọ́n fi wá sílẹ̀. Nígbà tá bá ń lọ lénìí, àwa náà lè tún máa rí gbogbo bàtà bá ti ń padà bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo àwọn medias wa. Nígbà tó bá yá, àbọ̀ sórí M1. Bọ́ká tó dórí M1 yẹn, à prepare mind rẹ̀ dáadáa. Torí pé tá bá ti bọ́ sórí ẹ̀, mo gbàgbé ni, mo fẹ́ lọ mú scarf nílé ni, ẹni máa kàn ló máa kàn. One thing is, Nàìjíríà ti kan gbogbo wa báyìí. Kọ́nà kó ṣàánú wa ni. Ó rán ẹ̀ la máa sùn. Ó dàárọ̀. Orílẹ̀ ìbí wa, kàgbéga, máa falẹ̀ rí ìgbàgbọ́. Láti bẹ̀rù, ká ṣiṣẹ́, ìṣọ̀kan, ìkẹjẹ. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ọ̀pọ̀ ìwé àtọ̀hún tẹ̀dá. Àwọn ọmọ ìdílé wa bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa náà ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orun ayọ̀ la máa sùn. Mo ní happy Sunday lẹ́ẹ̀kan sí i. Kí ọba Elédùmarè kó dúró ti gbogbo wa. Yoruba nation, the territory will remain our own and the next generation. Good night. Ó dàárọ̀.